Gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ kú wájú ẹ jọ̀ọ́ má bínú ẹni máa ní sọ̀rọ̀ ni o. Ẹ má bínú ẹ jọ̀ọ́ má bínú àsìkò tí wọ́n ní ó yẹ káwọn pè mí gan ni ó dàbí pé Central Bank of Nigeria. Ṣe rí pé call tó yẹ kí n má gbé ni. Ẹ ṣé. Ẹ kú wájú mo kí everybody o. Ẹ má bínú pé ó pẹ́ díẹ̀ ká tó délé ni. Ṣe mọ̀ pé ní Nàìjíríà tá a bá sọ wípé a fẹ́ bẹ̀rẹ̀ party ní 2 o'clock. Most of us máa ń tẹ̀kẹ̀ pé wọ́n á lè bẹ̀rẹ̀. Ó ti aago 4 kan tó bẹ̀rẹ̀ nìyẹn. So ẹni tó bá dẹ̀ kọ́kọ́ dé ẹ rí i pé wọ́n ní sẹ́ẹ̀tì tébù tó rẹ̀ tètè kọ́ dé. Wọ́n á dúró náà ni nǹkan táwa náà ṣáà láti ṣe nìyẹn. The reason ni pé àsìkò tá a bá fẹ́ pín gbogbo àwọn aṣọ ẹbí nǹkan kan yẹn a fẹ́ kí anybody miss out. Àwọn nǹkan tá a fẹ́ ṣe lénìí ó ṣe pàtàkì gan wípé at least ká ní reasonable amount of people on the seat before we commence. So ẹ ṣé gan mo recognize gbogbo ẹ̀yin bàbá tẹ́ wà ní ìjókòó ẹ̀yin màmá wa mo recognize wa. Àwọn bàbá wa kan wọ́n ti fi ìwé ránṣẹ́ sí wa wípé àwọn máa join wa lẹ́nu ètò yìí ni. Àwọn tá a bá rí níbí lẹ́nìí kì í ṣe pé bóyá wọ́n give up kì í ṣe tìrẹ̀wẹ̀sì. But nítorí kó lè dáa náà ni. Ṣe mọ̀ pé béèyàn bá ṣe ń ṣe ìtọ́jú aláìsàn wọ́n ṣe ń ṣètọ́jú ẹni. So àwa náà tún ní bill láti ṣe láwọn ẹbí lóríṣiríṣi tá láti look after. Ìdí nìyẹn tá a fi rí àwọn kan but àwọn kan ṣì ń bọ̀ lọ́nà. So a dúpẹ́ pé a ti fi orin orílẹ̀-èdè wa a ti fi bẹ̀rẹ̀. Láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ẹ jẹ́ ká sáré gbọ́ Yorùbá Nation montage. Tá a bá ti gbọ́ yẹn tán a wá lè bọ́ sí ìdí ẹ má bínú sí mi o. Tá a bá ti gbọ́ montage wa tán a lè gbọ́ àwọn ètò wà nínú program wa tó kù a fẹ́ ṣe lẹ́yìn náà. A farabalẹ̀ máa bá ètò lọ. Ẹ ṣé gan. Olówó bá a bímọ nílé ọlọ́rọ̀. Bá a bímọ nílé olówó, oyè ó lè ṣèṣe olówó. Bá a bímọ nílé ọlọ́rọ̀, oyè ó lè rìnrìn ọlọ́lá, kó rìnyàn fanda rìnrìn ọlọ́rọ̀. Ọmọ tá a bá bí ńlẹ̀ Yorùbá yẹ kó mọ ti fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá dẹ́kun délẹ̀. Tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn ibi tó ṣe é múyan gan tó dùn ún wò nílẹ̀ Yorùbá. Ẹ wo Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall kẹ́ẹ̀tún wò Kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé. Ìdẹ̀rẹ̀ hill nínú odò ń kọ́ àtòkè Olúmọ lẹ́gbàá Aláké.
nání ohun ànílà nání. Ìdí ẹ̀ gan nìyí tí Yorùbá Nation Global Directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ àbámẹ́ta ọjọ́ sátidé fún gbogbo ọmọ Yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà ìṣe ìtàn ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa Yorùbá tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú ojúdere ò ní wú koríko àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí wọ́n pín kò kàn mí onítọ̀hún ò yọjú síbẹ̀ ní. Darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ sátidé ní dédé aago 3 ọ̀sán Nàìjíríà tàbí kó o darapọ̀ lórí Zoom fi àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí yorubaнаtionglobal.d@gmail.com. ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ́ ọmọ bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ àbámẹ́ta tọ̀sẹ̀ yìí kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í fárílẹ́yìn olórí ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀. Yorùbá ò ní parun Yorùbá ò ní rẹ̀yìn láíláí. Yorùbá Nation Global Directorate lolùkéde. ẹ ṣe wọn ní ẹni tó bá nìkan máa dáa òun náà ó máa ṣe nínú ẹ Ọlọ́run má ṣe wá ní ẹni tó jẹ́ pé spectator ni tó kàn máa wòran tí wọ́n máa pèrò ilé bàbá ẹ̀ tí ò ní dá sí gbogbo ìgbà la máa ń gbọ́ ẹ̀ẹ́dẹ̀ ṣe báyìí ẹ ṣe báyìí bí ìgbà tó pẹ́ nìkan san sálárì fún wa ṣèbí ìfẹ́ la fi ń ṣe kò sí time yẹn but out of the time we must create the time iṣẹ́ gbogbo wa lélẹ́yìí àwọn ní ìgbà ọwọ́ alájọṣe wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ tí àgbàlagbà kò wọ́ kèrègbè wọ́n dẹ̀ ní kárọ́ṣọ mọ́ọ̀dì káròdì máṣọ kídì má ti gbófo ni gbogbo wa pátápátá tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá gbogbo wa la lẹ́nu ń bẹ̀ gbogbo wa dẹ̀ ni a gbọ́dọ̀ ṣe gbogbo ẹ̀ wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀ so gbogbo wa pátápátá collective responsibilities wa wisdom knowledge tọ́lọ̀ fún wa òun ni gbogbo wa fi máa ṣe iṣẹ́ náà bí ó ṣe wà oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ láàárín ọ̀sẹ̀ àbí nǹkan tó jẹ́ èròǹgbà wa mo fi pé ní àsìkò yìí ẹ jẹ́ ká pe arákùnrin wa ìkan nínú àwọn bàbá wa tó wà nínú ilé kó wá bá wa ka ìròyìn lérèfé mo pe Mr. Kolade Thomas. Thank you. Thank you. Ẹ ṣé o. Ẹ kúlé o. Ẹ kújọ́ mẹ́ta. Ìròyìn Yorùbá Nation Global Directorate for the 166th weekly meeting. See how time flies. Thanks for attending the meeting today. This is Yoruba Nation Global Directorate. My name is Kolade Thomas. The question are being asked on when Yoruba will have a new leadership that will steer the affairs of Yoruba to the promised land. The question came to the fore due to the rudeness nature of events in Yoruba land in recent times. References have been made to moving on. We call on all security groups in Yoruba land to protect the properties and the people in Yoruba land. We should not shy away from meeting intruders with the kind of power they deserve, as intrusion without consent is illegal and unacceptable. Finally, the struggle for Yoruba freedom continues. We must never stop from educating our people. We must love ourselves and not otherwise. We are Imole Gbogbo Adulawo who should not fade into obscurity by being fearful and failure to do the right thing at the right times. If you see something, tell neighbors, act to redress situations and remain vigilant. I am Kolade Thomas. Thank you. Thank you very much. Ẹ ṣé gan sir. Thank you. And ìròyìn lérèfé lẹ ti gbọ́ yẹn.
wọ́n ní tẹ́ bá rí nǹkan kan ẹ sọ̀rọ̀ sókè àìlè sọ̀rọ̀ wọ́n ní òní ìbẹ̀rẹ̀ orí burúkú ìkọ̀ọ̀kan nínú wa àti ìdílé àti ilẹ̀ Yorùbá níṣorí burúkú ẹ jẹ́ ká sọ̀rọ̀ síta ká lè dáàbò bo orílẹ̀-èdè wa àwọn nǹkan tá a fẹ́ ṣe wọ́n ní omi lábùwẹ̀ omi lábùmú ẹnìkan kì í bómi ṣọ̀tá òrìṣà èèwọ̀ ni ìtọ́ba ní ìkógbolè ó gbọ̀lẹ̀ they are referring to the nation of the Yoruba people àwa ni àwọn èèyàn méjì máa jà tó wọ́n máa bá ọmọ wa jà tá a máa débẹ̀ tá a máa ní kí ló ṣẹlẹ̀ báwo ni so everybody knows that we're hospitable we're fair-minded I love gbogbo èèyàn but ibi abuse yẹn ibẹ̀ ni àwa ti gbọ́dọ̀ sọ pé no wípé torí pé èèyàn dákẹ́ èèyàn mí pé ọ̀dẹ̀ ni àwòrán kejì tá a máa wò ìkéde tá a máa wò nísìnyìí kí a lè sọ kó lè yé wa torí wọ́n ní korokoro làárọ̀ fa adití àwa ò kì í ṣe oníjàgídíjàgan níbí gbogbo nǹkan tá a bá ṣe létò ni we are responsible Yoruba citizens we understand the importance of complementing the effort of the government in Nigeria ìjọba ò lè dá nǹkan kan ṣe ìjọba ò lè dá ṣe so nípa ọ̀rọ̀ ààbò we want to complement them. We are not of the stock of those who would attack their brothers and sisters. We don't do it here. Everybody knows us for our position on referendum. We believe in concession. We believe we must have the mandate of the people. And what does it entail? The majority speaking. The opportunity here. But in the meantime, wọ́n ní ojú òun ló mọ nǹkan tó tónú. Ojúlówó nǹkan tó tó imú ìka tó bá tọ́ sí mú òun la fi ń romú wọ́n dẹ̀ ní ìdodo báyìí ó ní ìdajì ara until such time when Elédùmarè will give us the opportunity to hear from the masses of our people nǹkan tó bá tọ́ tó jẹ́ nǹkan ààbò nílẹ̀ Yorùbá nínú ẹgbẹ́ yìí àwa máa ṣe lọ ará àta ò ní wá wọ́n wá kó wa lẹ́rù wọ́n ní iná ilé òfúnra pápá jóná àjà òfúnra àgbájìn tó nílé ò bá fúnra olè ló máa gbé lọ olè ní gbéran Yorùbá lọ position tá a wà nìyẹn olè kò ní gbé ìran Yorùbá lọ olè ara olè ẹ̀mí kò ní gbé ìran wa lọ wọ́n ní tí ẹrú bá pẹ́ nílé a máa ké alájọbí á dá fún orin àwa yín la nílùú ẹ má pè wá lálejò mọ́ kì í ṣe orin tí èèyàn máa kọ ní orílẹ̀-èdè wa ìdí rèé tá a fi fẹ́ gbé fídíò kejì sí pé ká wò ẹ jọ̀ọ́ wà lórí YouTube wa ẹ share pẹ̀lú àwọn èèyàn wa please share this video let them know pé adìyẹ funfun òun làgbà àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ àwa làgbà. ọmọ Yorùbá ọmọ Oòduà ọmọ odù tó dá ìwà ẹ fura o ìfura lóògùn àgbà pásá òfura pásá já àjà òfura àjà jìn bónílé ò bá fura olè ó kó ogun àwítẹ́lẹ̀ kí parọ́ tó bá gbọ́ ọmọ Yorùbá ikú tó mọ̀ pọ́njú gbà ẹni òwe ló ń pa fún ni ẹ dìde tẹ̀sán ẹ dìde tọlọ́gun ẹ jígìrì ìgbàgbọ́ ògbámọ́ sọ̀rọ̀ ilé bàbá wa ọmọ Oòduà ẹ dìde bí alágbára ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́ ẹ jẹ́ ká wá ohun agbára àwọn bàbá ńlá wa ká dira wa lámùrè ṣé àìrìnjìnà láàrá búkí ọ̀kẹ́rẹ́ bàbá rìn jìnnà dáadáa àkànbí tí wọ́n gbé fọdọ̀ òbúlẹ̀ gúnyẹ́ jẹun bẹ́ẹ̀ ìwákùwà là ń wá tó bá sọnù ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè kí kálukú yà tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò abúlé àti olúùlú wa gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o nítorí àtòkèrè lọ́lọ́dú títí tí mẹ́kún sùn igi gogoro má sì gbomi lójú àtòkèrè láti wò ọmọ Oòduà ó lè òní jà wá bẹ́ẹ̀ lógun òní kọ́ wa lẹ́rù lọ́wọ́ kẹkùlé ó gbọ́ kó sọ fún toko kádò ó gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí nínú ewu nílùú wa o gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun
láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa. Ó ti yá o ọmọ Yorùbá omi gbọ́nà ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké ẹjẹ́ jígìrì káwá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá kó tó pẹ́ o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú rẹ̀ yóò dodidi. Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ odù tó dá ìwà. ẹ ṣé o a máa kéde náà ni torí Yorùbá ní ọ̀rọ̀ báyìí lọ́mọ elétí ló ń jẹ. Abala tó kàn nísìn ni pé ká pe àwọn bàbá wa. Wọ́n ní owó ní kẹ̀kẹ́ ìrìn rere. Tí ẹnìkan bá donate time, tí àwọn kan donate intellectual properties, gbogbo wa lọ́lọ́run fún ní ọgbọ́n ìmọ̀ àti òye ní ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ṣe láláìní nínú ìran Yorùbá. Wọ́n ní ení tere èjì tere òun ni o. We do not mind a little drop here and there will make the ocean. A gbé kíní kan wọ National Assembly. Orí ọ̀fẹ́ tí àwọn tó ń darí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ náà fún wa nìyẹn. They spoke about the constitutional amendment. Owó yín tẹ̀ ń dá ní directorate ẹ̀yin bàbá yín màmá àbúrò ẹ̀gbọ́n ẹlẹgbẹ́ wa tẹ̀ ń dá. Tẹ́ bá kàn sí secretariat wa gbogbo bá ṣe náwó wọn á sọ fún yín. Mo fẹ́ tún tù wá nínú pé we have done the needful. We have submitted a proposition on constitutional amendment to the National Assembly in Nigeria. Àwọn lawyers tó represent wa láti hand over document yẹn títí kan photocopying pátápátá lásanwó ẹ̀, transportation wọn àsanwó ẹ̀. Ẹni tó pè lẹ́ǹkan yẹn, one of the lawyers, the lead of the team, ló phone lẹ́ǹkan yẹn. Ó ní nǹkan tó fẹ́ sọ, mo dẹ̀ ti mọ̀ ní pé owó táwọn ná lórí ọ̀rọ̀ submission document yẹn pé àwọn ti rí gbà. Ẹ jẹ́ kí n pe bàbá wa kan tó wá bá pàrọwà sí àwọn èèyàn wa lénìí wípé ó kù díẹ̀ báyìí ó ní ìbọn ro. Pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi pe bàbá wa Apostle Raphael Adébáyọ̀ sí orí òpó kí wọ́n bá wa sọ̀rọ̀ nípa ètò ìṣúná. Bàbá, mo rí nọ́mbà yín not long ago. Are you still in the house, sir? Bàbá Adébáyọ̀, mo rí yín. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí o, mo rí yín lẹ́ẹ̀kan. Are you still in the house, sir? Barrister, can you locate Baba on the platform? I don't seem to. I'm trying. I'm not seeing him. Okay. Yeah, Okay. Okay. Tí bàbá ò bá sí lórí òpó, wọ́n ní ẹni tó bá mojú ogun ló ń pa bìnírè. Ẹ jẹ́ kí n tún gbé accountant wa padà kí wọ́n wá bá wa ṣe ètò ìṣúná náà. Over to you, Mr. Kolade. Okay. Ẹ má bínú again, èmi tún ní Mr. Kolade Thomas. Agbowó òde. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kò ń ṣe nǹkan tó le. Nǹkan tí mo máa ń béèrè ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ náà ni pé ẹ jọ̀ọ́, nǹkan tí Ọlọ́run bá fi ta yín lọ́rẹ, ẹ má gbàgbé Yorùbá Nation. Àwa ò kí ń kówó jẹ bíbá, àwa máa ń kówó jọ ni. It's different. Hello? Yeah, àwa ò kí ń kówó jẹ bíbá, àwa máa ń kówó jọ ni o. Nǹkan tí ẹ bá ní lọ́sẹ̀ẹ̀sẹ̀, ẹ má gbàgbé wa, ẹ jọ̀ọ́, ẹ má bá fi díẹ̀díẹ̀ ṣọwọ́ sí Yorùbá Nation Global Directorate. Bó jẹ́ account the UK, account the United States, account all over the world. Gbogbo ibi tẹ́ bá lè fowó sí, ẹ bá fowó sí. Àwọn tó ń lo Zelle ní Amẹ́ríkà, àwọn tó ń lo kíní, àwọn tó ń ṣe, wọ́n mọ bó ṣe ń ṣe. À ń gbogbo owó tá dẹ̀ ń rí, gbogbo àwọn tó ń dáwó, gbogbo ẹ̀ là ń rí, ẹ ṣé gan ni. Àpò yín ò ní gbẹ o, àbùsí Èdùmàrè. Mo dẹ̀ ní kí n sọ fún yín pé a ní àwọn nǹkan tá a fẹ́ ṣe, àwọn different projects tá à ń ṣe lọ́wọ́, owó náà la need. Tí ò bá dẹ̀ sí ẹ̀yin, kò sí Yorùbá Nation. Tí ò bá sí àwọn members tẹ́ ń help wa, tẹ́ ń ràn wá lọ́wọ́, kò sí Yorùbá Nation níbi kankan. Even gan this platform ò ní wáyé, owó yín là ń lò la fi ń ṣe kíní Zoom, ta fi ń sanwó.
kò ń ṣe pé bóyá à ń rí owó gbà níbì kan ẹ̀yin náà lẹ́ ń dá owó tá à ń lò so Ọlọ́run á máa bù sí yín lápò and wọ́n máa gbé ibi tí ẹ máa fi owó sí orí platform nísìnyí tẹ́ máa rí ibi tó yẹ kẹ́ máa fowó sí so ẹ jọ̀ọ́ ẹ fi owó ràn wá lọ́wọ́ o ẹ mọ̀ pé iṣẹ́ wa pọ̀ gan láti ṣe a sì níṣẹ́ tó pọ̀ láti ṣe àti ìgbà Yorùbá nation nù so abádẹ máa gba Yorùbá nation owó la máa ná so ẹ jọ̀ọ́ ẹ fowó ránṣẹ́ sí wa bó ṣe rí nìyẹn thank you. ẹ ṣé gan, thank you very much. And a máa gba ní bí ògo bá ń jẹ́ ti Elédùmarè a máa gba Yorùbá nation. Àwọn tán fi tọ́ wa lẹ́nu wò wọ́n àwa gan dẹ̀ ti mọ̀ pé ó dùn whatever their intentions may be tán fi sovereign Yorùbá nation tọ́ wa lẹ́nu wò ó dùn gan, kò sí nǹkan tó dàbí òmìnira. But before that time Bob Marley ní emancipate yourself from mental slavery. Gbogbo we grew up believing a lot of wrong things. Gbogbo yẹn la láti pọ̀jà ara wa kúrò níbẹ̀. But ká tó lè gba Yorùbá nation iṣẹ́ wà fún ilẹ̀ wa fún orílẹ̀-èdè wa òun la fi ń kọrin. But ó ju ọ̀rọ̀ orin lọ o. Iṣẹ́ tó wà ó ju ọ̀rọ̀ orin lọ. Iṣẹ́ yẹn ni pé kán yé gé àwọn èèyàn wa lọ́wọ́ mọ́. Kán yé béèrè question tí ò dá lọ́wọ́ àwọn obìnrin wa lọ́nà oko mọ́. Kán yé sunlé wa, nǹkan ọrọ̀ ajé wa, nǹkan ọ̀gbìn wa, kán yé destroy ẹ̀ mọ́. Àwọn iṣẹ́ tá a kọ́kọ́ gbọ́dọ̀ ṣe nìyẹn. Without kingdom, there's no need for kings. We can't exercise sovereignty over a land. Wọ́n bá ti conquer. Ó wà lára gbogbo nǹkan tí mo feel pé lẹ́yìn àwọn ọ̀jọ̀gbọ́n máa bá wa gbé wò. So ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ ẹ fi àsìkò yìí náà ẹ bá wa pín ìwé tá a fi ránṣẹ́ pé àwọn èèyàn kan wọlé kẹ́dẹ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé lẹ́yìn ìpàdé àwọn tó bá l'opportunity láti wá wọ́n lè wo gbogbo nǹkan tá a bá jíròrò lé lórí YouTube wa kí wọ́n wò. Ní àsìkò yìí wọ́n ní ìlú kì í wà láì lólórí. A dúpẹ́ pé Elédùmarè fún wa ní ológo ènìyàn ẹlẹ́mìí ìrẹ̀lẹ̀. Someone said don't blow your own trumpet. If we give you the microphone, what do you call it, the trumpet, we don't know whether you have enough here in your nostril láti blow ẹ̀. Yorùbá dẹ̀ ní ohun ní òun là ń gbé lárugẹ. Nọ́ní ni ọmọ àṣẹgìtà ó ná ní èpo igi. So we are privileged to have ọmọ ọba ilẹ̀ Yorùbá, ọmọ ọba aládé, to be our leader. We speak of no other person than Princess Adéọlá Atayero, ìyàwó Ọlámìjùlọ, kí wọ́n wá tún gbà wá ní ìmọ̀. Over to you, Princess. Thank you. Ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa ẹ̀yin ẹ̀gbọ́n wa ẹ̀yin àbúrò wa tí a pè yín tẹ́ tún jẹ́ wa lénìí Olúwa Olódùmarè á wà pẹ̀lú wa o. Mo fẹ́ fi àsìkò yìí ọ̀sọ̀ láti tún dúpẹ́ lọ́wọ́ gbogbo owó àti support tẹ́ ń fún wa from left and right. A ò ní jọra wa lójú o. Òkè bẹ́ẹ̀ ni ọwọ́ afúnni ń gbé, òkè báyìí lọ́wọ́ yín máa gbé. And to our panelists ẹ ṣé gan ni tá a pè yín ọpọlọ yín ò ní jọba o ẹ ṣé gan ni tẹ̀dẹ̀ wá enlighten wa. So mo fẹ́ tún tọrọ nǹkan kan lọ́wọ́ wa pé jẹ́ ká ní sùúrù ká farabalẹ̀ ká tó kọ́ ọgbọ́n kún ọgbọ́n ká tó kọ́ ìmọ̀ kún ìmọ̀ ká dẹ̀ tó kọ́ òye kún òye. Ojú ò ní tì wá o. Èmi Adéọlá Atayero Ọlámìjùlọ èmi ò ní dalẹ̀ Yorùbá o. Over to you, sir. Thank you very much. Mo rí pé dáàdì bàbá wa Oyèlọ́lá wọ́n ra bọ́gà lọ́wọ́. Ẹ jọ̀ọ́ àwa 19 la wà ń bí dáàdì àwa ọmọ yín àwa ń bí o. Ẹ bá wa ọ̀dà tiwa náà á jẹ́ through the electronic media we will be able to eat it. Ẹ ṣé sir. And bàbá wa Raphael wọ́n ti wọlé. Bàbá ti wọlé. Ẹ jẹ́ kí ó tọ́jọ́ mẹ́ta tó dà ń pé àti gbóhùn bàbá kì í ṣe ti pé bàbá lọ rìn àjò bọ̀ activities ló pọ̀. But even though brother wa Délé wọ́n ti accountant wọ́n ti délé dè wọ́n.
ní ṣókí tó jẹ́ ọ̀bẹ oge ẹ jẹ́ kí n gbé bàbá Raphael wọlé. Bàbá, please turn on your video kẹ́yìn náà kan sọ̀rọ̀. Wọ́n ti bá yín ṣe o. Wọ́n ti bá yín ṣe. But please tẹ́yìn náà bá tún lè kàn fi ọ̀rọ̀ kún wọn lẹ́yìn nípa ṣe okay. Ṣiṣẹ́ ń gbọ́ mi. À ń gbọ́ yín loud and clear, sir. Léni mò ń bá ọ̀kan nínú àwọn àgbàlagbà wa sọ̀rọ̀ léni. Wọ́n á sọ pé àwọn tó ń jẹ́ wà ń direct tó ń jẹ́ wà ń secretariat wa, Barrister Tayo, Barrister Odumosu, accountant wa àti mọ́mí wa, wọ́n á ní pé mo dúpẹ́ lọ́wọ́ fún pẹ̀lú ọpọlọ tí Ọlọ́run fún wọn and discernment tó jẹ́ pé tí ò jẹ́ kí ẹrẹ̀ kó ta sí aṣọ àlà wa, tó jẹ́ ká mọ ọ̀rọ̀ sọ nígbà bí ká sọ, ká mọ ṣe bá ṣe. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń pè wọ́n sí àwọn meeting, wọ́n á fi ipò lọ̀ wọ́n, wọ́n á fi owó lọ̀ wọ́n, tó pé nítorí ìgbàgbọ́ tó ní sílẹ̀ Yorùbá, wọ́n á sọ pé rárá àwọn ò lè ṣe. Pé kìí ṣe pé ipò làwọn ń wá, báwọn wọ́ owó ni, ṣùgbọ́n fún àlàáfíà ilẹ̀ Yorùbá. Wọ́n á rí i pé ó jẹ́ kí a stand out ní gbogbo ìgbà, ó jẹ́ kí inú mi dùn. Wọ́n á sọ pé àwọn kan ń bẹ tí wọ́n jẹ́ àgbàlagbà tí ìgbà míì lè má rí wọn ní meeting, bí Dr. Idowu àtàwọn yòókù náà tó máa wá sí meeting dẹ̀. Wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe, inú wọn dẹ̀ ń dùn. Wọ́n mọ̀ pé a ò ní gbégbèsè kan tó máa bà wọ́n lójú jẹ́, a ò ní sọ̀rọ̀ kan tí a máa sọ tí wàá ta ẹ̀rẹ̀ sí aṣọ àlà wọn. So lè jẹ́ pé kí inú mi dùn gidi gan wípé this meeting ó fi hàn pé Yorùbá ni wá tó ní àròjinlẹ̀, tá a jẹ́ pé a jẹ́ ọmọlúàbí pẹ̀tà ọmọlúàbí ethos. So mo fẹ́ fi eléyìí encourage wa wípé bí tá à ń ṣe ẹ jẹ́ ká máa ṣe lọ, ẹ jẹ́ ká stand firm, ká wà dedicated. Àwọn ọmọ Yorùbá ń wò wá gẹ́gẹ́ bí mirror. A lè mọ̀ rí nǹkan pọ̀, they are watching us, they are watching us. Wọ́n ń wò wá, wọ́n ń wo bá ṣe ń ṣe, bá ṣe ń carry out. Tó kó sí nǹkan tí wọ́n ti ṣe nílẹ̀ Yorùbá tí a ò dá sí, but a fẹ́ dá sí nǹkan, a máa ń dá sí, not to be seen, but to do what is right. Not because we want to blow up our egos, but to do it in a way that will command respect, so that when our children, our wife, they see us, they know we are truly Yorubas, we Yoruba ethos. So gbogbo wa ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ló pè wá, ló dẹ̀ ń lò wá. Let's be cautious and continue. A ò ní mú lion àti ajá síbi kankan náà. Gẹ̀ẹ́sì, we are on top. We cannot go down. We may look as if we still slow down. No, God's with us. So, all the money we are giving, what we are doing, is not in waste, because there's no dime, there's no money that goes out. Àwọn kan better pé wọ́n ti rúbà nǹkan. Omit ara yín, sir. Omit ara yín. So eléyìí jẹ́ kí inú gbọ́ á dùn. So fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa pé a kú iṣẹ́, a kú ìfọmọnìyàn ṣe, a kú ká má dalẹ̀ tá a dalẹ̀ ilẹ̀ Yorùbá. Ọlọ́run máa dúró tì wá. Àwọn ọmọ wa, they will be proud of us. Ilẹ̀ Yorùbá dẹ̀ wọn kan kò ní pẹ́, máa délẹ̀ lérí ní orúkọ Ọlọ́run Olódùmarè. Ẹ ṣé o. Thank you very much. Ẹ ṣé gan, sir. Ọlọ́run á máa sọ agbára dọ̀tun o. Àmín. Àmín. Láti máa kọjú láti ṣe wá lò wá bí àwòkọ́ṣe. Ètò tá a fẹ́ ṣe lénìí, I'm sure pé gbogbo wa láti rí àkọlé ètò náà. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, àwòkọ́ṣe ni wá, first in Africa. First yẹn pọ̀, television station, radio station, even individual achievements. Aláwọn èèyàn tó break record. Láàrin oṣù mẹ́ta ni bàbá wa Awólọ́wọ̀, another television station, that is now NTA. The Nigeria High Commission in London was Yoruba House. So iwájú báyìí là wà, but ká má tanra wa jẹ, individually all over the world the Yorubas are achieving a lot.
we're breaking records. One of the record recently broken was chess. Omowa Lugbe Igba Oroke. See, we're waiting for the Guinness Book of Record or Word of Records to announce it. So we're doing very well. But if there's anything the Nigerian factor has wrought on us, is for us to be reactive collectively. We're not proactive. We're very reactive. See Yoruba, see Nigerian team. See one bati lose one kí n bẹ̀rẹ̀ sí gbá football match. Gbàrà tẹ́nìkan bá ti lè score a goal báyìí, wọ́n wá bẹ̀rẹ̀ níbo la forúkọ sí kí ni ẹ ti affect àwa náà. But lẹ́nìí, a máa sọ̀rọ̀ débẹ̀. A bá sọ̀rọ̀ ìjàngbara, a fẹ́ lọ. I want to come late. Bá ń bọ́mọ Yorùbá, ní bọ́mọ Yorùbá nílẹ̀ẹ́lẹ̀. But tí a bá fi ọ̀rọ̀ sunùkùn, tá a bá fojú sunùkùn wò, a rí pé lẹ́nìí, àwọn tó ń sọ wípé ilẹ̀ Yorùbá pé a wà cage, wọn ò parọ́ ni. But wọ́n ní ó kù díẹ̀ báyìí, ó ní ìbọn ń dún. Inú ewu la wà, kì í dẹ̀ ṣe pé inú ewu nìkan la wà nílẹ̀ Yorùbá, inú ọ̀fìn òun la wà. But Yorùbá ní kí n boroboro kó má kù ẹnìkan mọ́ ni, ẹni tó máa kù. Wọ́n ní òun náà mọ̀. But pẹ̀lú oore ọ̀fẹ́ tá a ní, Ọlọ́run ti jẹ́ ká rí ẹni tó kù yẹn. Wọ́n ní kí Ọlọ́run kà wá yẹ, ó ti kà wá yẹ, èmi àti ẹ̀yin. Bá a ṣe dúró fún ilẹ̀ Yorùbá, òun ni pẹ̀lú ká kọ́kọ́ ro ti Yorùbá pẹ̀lú ẹ̀mí ìfarasìn ká lè gba òmìnira wa. So lénìí, a ní oore ọ̀fẹ́ láti tún wo nǹkan tó ń fa àríyànjiyàn lórí ọ̀rọ̀ oríṣiríṣi òfin tó mọ́gbọ́n wá tí ò mọ́gbọ́n wá, ìtàn fẹ́ fi ẹ̀yìn gbé wọlé, ká tún discuss ẹ̀ lénìí gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ in recent time tó jẹ́ pé ṣé ìjàngbara náà sì ló kù ni, ṣèbí wọ́n ní ọwọ́ ló síwájú ijó. Èèyàn kọ́kọ́ máa ń mọ bó ṣe máa fà kó tó rìn ìní lọ́wọ́ tá a wà. Ó dàbẹ̀ ni wípé bóyá bí ìgbà tá a padà sẹ́yìn ni. No, àwọn nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe nígbà yẹn la bẹ̀rẹ̀ sí ní ṣe nísìn torí ká lè educate àwọn èèyàn wa dáadáa. Ẹ jẹ́ kí n pe àwọn màmá wa tó wà nínú ọ̀jọ̀gbọ́n, àwọn bàbá wa, dókítà ọlọ́pọlọ, Dr. Biyoye Fúlẹ̀, wọ́n máa join wa ni. Wọ́n ní àwọn kankan tí wọ́n lọ ṣe lénìí, but wọ́n ti ní àwọn máa late dé, and we believe that Baba will join us. So láì fi ọ̀pá pọ̀lọpọlọ pa ejò, mo fẹ́ pe màmá wa Sandra Pópóọlá Obì sí orí ìkànnì. Barrister tó bá jẹ́ ẹ̀yin lẹ kọ́kọ́ rí màmá, ẹ jọ̀ọ́ ẹ bá wa spotlight, mo ti rí wọn. God bless you and welcome, ma. Mo sure pé enjoy break yín. You deserve it. Because it's not easy to juggle personal life, family life, and community life. To juggle it together is tedious. But Allah so agbára yín dọ̀tun. Thank you very much for joining us today. Princess ẹ káàsán, òtútù mú gan lọ́dọ̀ yín yẹn o, ó serious. Ẹ wo òtútù yẹn mú gan níbí ni, ẹ ṣé gan ni wà. Ẹ stay warm, God bless. Yes, sir. Ẹ ṣé, thank you. Mi ò mọ̀ bóyá Prince Adéẹ̀kọ́ wà nínú ilé. Tẹ́ bá wà nínú ilé, ẹ jọ̀ọ́ bàbá ẹ sọ̀rọ̀ sókè, Prince. Ọmọọba Adéẹ̀kọ́. Mi ò tí ì gbúrò wọn. Wọ́n wà nínú ilé, Prince. Wọ́n wà nínú ilé. But his video is not on. His video is not on. Yeah. Okay. Ẹ jọ̀ọ́, Prince, ẹ bá ti Prince, ẹ tan fídíò yín. Prince Adéẹ̀kọ́, ẹ jọ̀ọ́ tẹ́ bá ti ráyè ẹ tan fídíò yín, a máa join yín mọ́ panelist.
Then our sister, sometimes I don't know how to address her. I don't know whether to call her my colleague. I don't know whether to call her. I just she's my sister above all things. Above all things, she's my wonderful sister. And you know one thing, Sister Tino. I was talking 2 weeks ago at my friend's funeral. I love everybody. And I love you also. I love you so much. I admire you. I understand you more, a lot more. And I see and I celebrate the virtues in you. Àfọ̀rọ̀ yín kéré o, ìfẹ́ tẹ́ ẹ ní fún Yorùbá, wọ́n ní àtẹ̀gbé lẹ́sẹ̀ ń tẹ̀nà. Kò ń ṣẹ̀yìn nìkan pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ wa. Ire Yorùbá aṣojú ẹ̀mí yín á gùn. Ẹ ní fi àìsàn ṣe, ẹ dẹ̀ ní lùgbàdì ayé o. Thank you very much for all the things that you've been doing. A lot of people may not know, and even yourself may not even appreciate, but you do. Èyí tó bá dàbẹ̀ ń pé agbára yín ò ká, ẹ tún mú àwọn èèyàn pé, oh, Adéyanjú àṣelé, àṣekìnì, you always seems to have opinions that are very, very important for the advancement of the cause. So we appreciate you a lot, ẹ ṣé gan. Mi ò mọ̀ bóyá barrister ẹ̀sọ̀ ṣẹ́fẹ́ sọ̀rọ̀ Sister Tinu. Mo kàn fẹ́ kí gbogbo ilé náà ni pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́. Princess, I don't want to be like you when I grow up this season. Ẹ wo ẹ ṣe gan ni. Ṣé ẹ mọ̀ pé down under lẹ́wà South East, so. Bẹ́ẹ̀ni, òtútù yẹn ó ti ń mú gan. Ó ṣe mú bẹ́ẹ̀ ni, àwa ṣẹ̀ṣẹ̀ thaw out, and then I can see pé even turtleneck yín yẹn ó thicker ju anything else. Ó lágbára. Ẹ ṣe gan ni. Good, just stay warm and keep safe. Ọlọ́run á wà pẹ̀lú yín, á bá yín lára mu. Ẹ ṣeun, mo kí gbogbo ilé, ẹ kú kalẹ̀. Thank God. Ẹ ṣe gan ni. Olúwa ṣeun. Thank you for always giving me. Ẹ ṣé. Ẹ ṣé. Ó dàbí ni wípé Dr. Yefule ò tí ì wọlé, but like I said, wọ́n á join wa. And ẹ jẹ́ kí n fi àsìkò yìí gbé èjìrẹ́ ará ìṣòkùn ọmọ Ẹdúnjọbí. Ẹ̀yin lè kọ́ eléyìí o, èmi ti answer. Wọ́n bá bẹ́jìrẹ́ o, inú mi á dùn o. Àmì rẹ̀ bẹ́ẹ̀ o, èmi ò fẹ́ nísìn. Àwọn èjìrẹ́ lè ti tó gẹ́. Ẹ tó bá ń wọ́ ọmọ, wọ́n á rí èjìrẹ́ ará ìṣòkùn, wọ́n á rí bẹ̀tà, wọ́n á rí gbogbo ẹ̀ lágbára Èdùmàrè. Pastor Dumoso, over to you. Thank you, sir. Well, Moki Amisopola, you are welcome from the holiday. Sister Tinu, well, gẹ́gẹ́ bọ́n ṣe máa ń sọ ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù. Topic wa tèmi, kí ló ń fa àríyànjiyàn lórí certificate ti Indigeneship àti Residency àti NIN. Tí bá máa rán wa létí, a rí pé bí ọdún méjì sẹ́yìn ni wọ́n fẹ́ gbé òfin kan jáde wípé àwọn tí wọ́n bá wọ ìlú Nàìjíríà láti other parts of Africa, pé tí wọ́n bá dẹ̀ ti wà ní local government kan, tí wọ́n bá ti lè lo ọdún 5 báyìí, wọ́n ti di ará ìlú nìyẹn. Ó dà pọ̀rọ̀ yìí ó jẹyọ nínú program kan tá a ṣe about 2 weeks ago. So, but ó tún wá ti wá kó pọn nítorí pé wọ́n ti wá ṣe òfin yẹn ń sìn tó dẹ̀ dàbí pé àwọn èèyàn ti ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ nípa ìyẹn kò múná délẹ̀ torí pé tí a bá jẹ́ kó lọ, àwọn nǹkan tó máa kó bá ilẹ̀ Nàìjíríà pàápàá àwọn other ethnic nationalities tó wà ń bẹ̀ kò ń ṣe kékeré. So yẹn la ṣe ní ọ̀rọ̀ yìí á dáa kí a fi ojú ṣùnùkùn wò. So màá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Sister Tinu. Who is a citizen of Nigeria pàápàá? Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Ta ni ọmọ ìlú Nàìjíríà? Àwọn wo lọmọ ìlú Nàìjíríà? Àwọn la lè pè bẹ́ẹ̀. Ó ga o. Ẹ ṣé gan ni. Oh Lord have mercy. Yeah. Ó pín yẹ́lẹyẹ̀lẹ. Mo ń try láti refresh memory mi, and then there was a guy tí barrister send sí mi náà.
so wọ́n sọ nínú torí mo mọ̀ pé èmi náà mo ti ṣe something like this rí, so I was now trying to dig out my notes, but màá kàn rọra sọ láì gbà wá lásìkò púpọ̀, máa yan ni. Wọ́n ní pé ọ̀nà mẹ́ta ni àwa èèyàn tí a sọ pé a jẹ́ ọmọ Nàìjíríà, but according to section 25 wọn ní 1999 constitution wọ́n sọ wípé àwọn tí wọ́n bá bí after 1960 tó jẹ́ pé at least ẹyọ kan nínú àwọn bàbá àbí ìyá ṣẹ̀mọ̀ grandparents wọn tó bá jẹ́ ọmọ Nàìjíríà, wípé tán jẹ́ ìkan lára àwọn indigenous people ní Nàìjíríà, ṣóyé yín, pé àwọn ni wọ́n jẹ́ ọmọ Nàìjíríà. Ọ̀nà kan nìyẹn, because tó bá yẹ pé wọ́n bíyàn síbẹ̀ ṣẹ̀mọ̀ by birth nìyẹn, ibẹ̀ yẹn náà bíyàn sí. Then wọ́n tún sọ ní irú àwọn ọmọ tí wá ń sìn yìí, wípé wọ́n bí wọn síta, ṣùgbọ́n àwọn bàbá wọn o àbí àwọn parents àwọn tó tún jẹ́ bàbá wọn, wọ́n jẹ́ ọmọ Nàìjíríà náà, ṣẹ̀mọ̀ àwọn yẹn náà wà ńbẹ̀ tó máa jẹ́ pé ọmọ ìlú tá jẹ́ ọmọ Nàìjíríà. Now ọ̀nà kẹta, actually ọ̀nà kejì ló yẹ kí n sọ. Àwọn kan wà bí irú àwa tá a wá sí ìlú òyìnbó náà, pé èèyàn lè naturalize, ṣó ti yé yín, ibòmíì náà bí ẹ sí, but wọ́n wá gbé ẹ wá sí ìlú onílùú abófẹsẹ̀ ara ẹ̀ rìn wá, ò dẹ̀ fẹ́ máa gbé bẹ́ẹ̀, ó ti ń gbé bẹ́ẹ̀ ní for some certain period, ó ní iye period fún oníkálukú ìlú. So nílùú wa ní Nàìjíríà wọn ò tiẹ̀ yọ pé ó dà pé 2 years or so, mi tẹ̀ rò pọ́n ní limited years, but the condition tí wọ́n ní wípé ó gbọ́dọ̀ jẹ́ wípé ibi tó ti ń bọ̀ yẹn ò ní dual citizenship yẹn mọ́, àfi tó bá jẹ́ pé country of your birth ni, ṣó ti yé yín. So nísìn èmi tí mo wá láti America nsìn, mo ti ní US citizenship, but na ọmọ Nàìjíríà ni mí, but supposing tó bá jẹ́ pé mi ò kí ń ṣọmọ Nàìjíríà, tó jẹ́ pé American citizenship ni mo ti ní tẹ́lẹ̀, bẹ̀dẹ̀ náà ti bí mi, so wọ́n máa jẹ́ kí n keep ẹ̀, màá dẹ̀ tún lè naturalize into Nigeria, ṣó ti yé yín. Then the other one is wọ́n ń ṣe yẹn náà pé by registration. Registration yẹn ó pọ̀ tó jẹ́ pé àwọn àti state government, in fact the president gangan actually ló ní ẹ̀tọ́ láti lè mọ̀ wípé ẹni yìí ó jẹ́ èèyàn tó jẹ́ oníwà tútù, oníwà pẹ̀lẹ́, ó dẹ̀ ti sọ wípé okay by intent ẹ̀ pé òun fẹ́ darapọ̀ mọ́ ọmọ ìlú yìí nǹkan kan, so wọ́n gbà wọ́n láàyè láti lè jẹ́ bẹ́ẹ̀. Mo kàn ń yan nítorí ó pín sí yẹ́lẹyẹ̀lẹ, ṣó ti yé yín. Now wọ́n tún wá sọ lára àwọn yẹn ni àwọn tó jẹ́ pé tí obìnrin bá fẹ́ ọkùnrin bí irú ẹ̀yin sìn barrister Ògèdèngbé àbí Òdùmọ̀ṣù, tí ìyàwó yín ẹni tẹ́ fẹ́, ká sọ pé ẹ fáwọn sisters Yorùbá mi àbí ọmọ Nàìjíríà, kó jẹ́ wípé níta lẹ ti lọ fẹ́ ìyàwó, even nínú ilé tẹwà, kó jẹ́ ẹ fẹ́ okay ẹ má jẹ́ n sọ ní ti Yorùbá, so kó jẹ́ pé ọmọ òyìnbó kan àbí sister mi kan ní Ghana lẹ mú wọlé àbí nǹkan, ṣó ti yé yín, ìyàwó yín àtàwọn ọmọ yín náà tẹ́ bá bí àwọn ọmọ Nàìjíríà ni wọ́n bẹ̀ yẹn, even following the natural kìíní, the first one. But now wọn ò wá sọ fún wa pàtó yẹn 1999 constitution, wọn ò sọ láti favour obìnrin pàtó pé tóbìnrin bá mú ọkọ wọlé, èmi ń sìn kó jẹ́ German ni mo fẹ́ tí mo fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀,
kó jẹ́ German lọ́kọ mi ṣó ti yé yín. Wọn ò sọ fún mi pé ó lè jẹ́ ọmọ Nàìjíríà. So that one there is inequity right there. So but bí mi ṣe lè sọ nìyẹn. ẹ ṣeun mi mọ̀ bóyá àwọn Mrs. Popola ní any comment lórí yẹn. Ok, nǹkan máa fẹ́ béèrè sí ni pé ǹjẹ́ àwọn requirement wo gan lèèyàn lè fi di ọmọ ìlú tí ẹ lè yọ̀yàn ìfún wa sí ma àbí kí n ṣe dá padà sọ́dọ̀ barrister Tinu. Pé ìlú ibi tẹ́ wà ó máa ní nǹkan tí èèyàn lè tí wọ́n gbọ́dọ̀ wò àwọn factors tí wọ́n gbọ́dọ̀ wò kí èèyàn tó lè sọ pé òun di ọmọ ìlú. What are those requirements? Bóyá ká fi ẹ ṣe comparative view. So ẹ jẹ́ ká lo ibi as an example. Tí mo rántí ní ṣáà torí no problem. Ẹ díẹ̀ báyìí. First of all, èèyàn láti gbé ibi tí èèyàn bá ń gbé legally, èèyàn kàn lè wọlé illegally kó dẹ̀ sọ pé òun fẹ́ gba citizenship ibẹ̀, ó láti wọlé legally. Ó dẹ̀ láti ní pàápàá jùlọ ní recently wọ́n introduce nǹkan kan tó jẹ́ pé èèyàn láti mọ àṣà ìlú, èèyàn láti mọ history ìlú yẹn. Wọ́n ti ń ṣe examination fún wọn nísìn kó tó di pé wọ́n gbà kí wọ́n naturalize kí wọ́n one of the options tí Sister Tinu set up lẹ́ẹ̀kan fún ti Nàìjíríà ní ti bíi náà wọ́n láti ṣe oríṣiríṣi exam kan tó lè gbà pé yes lóòótọ́ ó fẹ́ràn ìlú yìí tó fẹ́ di ara ìlú yìí ó fẹ́ jẹ́ ọmọ ìlú yìí. And also ó láti jẹ́ èèyàn kan tó jẹ́ pé olóòótọ́ ni, kò ṣe èèyàn kan tó ti ṣẹ̀ tó ti lọ sí ẹ̀wọ̀n èèyàn kan tó jẹ́ pé ó jẹ́ oníjàgídíjàgan. Ó láti ní good character, wọ́n máa wo gbogbo yẹn. And àwọn tó máa sọ pé àwọn dúró fún ẹni yẹn, àwọn náà gan fúnra wọn láti jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n ní good character and all of that. Èèyàn kò lè wọlé for example nísìn èèyàn kò lè sọ pé òun wá síbí fọlidé òun dẹ̀ fẹ́ dọ́mọ ìlú bẹ́ẹ̀ yẹn. Ìwé ìgbélú tó fi wọlé ó yàtọ̀ sí ìtàwọn èèyàn fi ń di ọmọ ìlú. Ìwé téèyàn fi wọlé sọ pé mo fẹ́ wá ṣe holiday fún bí ọ̀sẹ̀ méjì ọ̀sẹ̀ mẹ́ta oṣù kan pátáparí oṣù mẹ́ta mo dẹ̀ máa padà lọ síbi tí mò ń bọ̀. So irú tí wọ́n sọ pé wọ́n invite àwọn èèyàn kan láti all over the world, not even Africa nìkan, kọ́kàn ṣáà máa bọ̀. I mean kò sí ìlú náà ní orílẹ̀-èdè ayé ìtawà yìí o tèmi mọ̀ o tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn open ticket, because gbogbo ìlú ló mọ nǹkan tí agbára ń tó ká. Even ìlú tawà yìí tó jẹ́ pé òkè téèyàn bá tẹ̀ ti gba gbogbo requirement yẹn, wọ́n sì ní nọ́mbà kan lórí wọn tí wọ́n tó ń wò pé wọn ò gbọ́dọ̀ pọ̀ jù báyìí lọ o, because our infrastructure wa, our resources, our capacity, all of that kò lè gbé ju iye nọ́mbà yìí lọ. Bóyá wọ́n sọ nọ́mbà fún wa o àbí wọ́n sọ nọ́mbà fún wa o, ìyẹn ò matter. But wọ́n ní nọ́mbà kan tí wọ́n ń work pẹ̀lú because space is limited. And a máa sọ more àwo ti Nàìjíríà in terms of àwọn nǹkan tó wrong pẹ̀lú nǹkan tí wọ́n ṣe tọ́dẹ̀ tún fẹ́ máa pursue right now at the expense of àwọn èèyàn tó wà ń bẹ̀ already. Ẹ ṣé gan ni. Yes. Kí n tó lọ sí next topic, mo ní question mo fẹ́ but ẹ jẹ́ kí n kọ́kọ́ bèrè ilé start náà. Kí ni ìyàtọ̀ tó wà láàrin indigeneship àti citizenship? Àbí kò sí ìyàtọ̀ láàrin? Ìyàtọ̀ wà ń bẹ rẹpẹtẹ everywhere in the world. Actually kí n fi kún nǹkan tí mọ̀mí Pópóọlá sọ. Lára àwọn other things tí even coming to Nigeria ṣó ti yé yín, lára àwọn other things tí wọ́n gbọ́dọ̀ ṣe requirement yẹn òun ni wípé wọ́n ṣe sọ good moral character, there should be
two witnesses to attest pé lágbájá yìí o èèyàn jẹ́jẹ́ ni oníwà tútù oníwà jẹ́jẹ́ ẹni tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ àlàáfíà ṣe mọ̀ peace loving and is peaceful and ó ní good moral character and wọ́n tún wá administer oath of office fún wọn and even governor community ibi tán fẹ́ gbé ó ń láti sọ wípé òun gbà wọ́n láàyè and all that and then by that kò ń ṣe pé kó kàn gbà wọ́n láàyè lásán ni wọ́n láti mọ okay ibi iná fẹ́ gbé o ṣé bẹ́ẹ̀ tiẹ̀ ló ń wọn àwọn ẹni yẹn láti gbé kò ń ṣe wípé wọ́n impose wọn pé ibi ilẹ̀ gbọ́dọ̀ lọ gbé and all that so tá a bá wo gbogbo even tá à ń sọ wípé 1999 constitution Nigeria kò ń ṣe nǹkan tí àwa we the people gbélé kò dẹ̀ ń ṣe nǹkan tó dáa pé pẹ̀lú bó ṣe burú tó gbogbo ààyè àti ìlànà àti ìtọ̀nà tó fi sílẹ̀ òun kọ́ ni even Buhari tó lọ kó gbogbo àwọn fámìlì kí ẹ̀ wá láti ibi tó ti kó wọn wá kò ń ṣe the same wọn tẹ̀lé so a máa ń rí wípé àwọn èèyàn máa ń ta kò sófin Nàìjíríà wọn ò ní kinní kan wọ́n lófin kò sófin tí ò sí Nàìjíríà you and I know àwa tá a tó jẹ́ pé Nàìjíríà láti kàwé òfin yìí we know pé kò sí òfin tí ò sí ṣùgbọ́n àti ṣe àti ẹni tí ó bá ti ṣe ẹsẹ̀ gẹ̀rẹ̀ òfin yẹn tó bá lòdì sófin ẹ jẹ́ n sọ Yorùbá Èkó mi tó bá lòdì sófin àwọn tó ń lòdì sófin yẹn tó yẹ kí abẹ yẹn kó gé lọ́wọ́ wọn kì í jẹ́ kábẹ yẹn kó gé wọn lọ́wọ́ wọ́n máa ń fọwọ́ ra wọn lórí ni nǹkan so torí ẹ̀ in the face of kíní ló fi jẹ́ pé a kì í fi ń ṣe nǹkan tó yẹ ká ṣe. Now going to your question indigeneship ẹ̀pẹ̀lẹ̀ versus kí ló ti pè yẹn náà àti citizenship residency okay. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú báyìí pé nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nǹkan tó wà very important ni pé ẹni yẹn ó ń láti ní intent to reside níbi tí wọ́n ti fẹ́ fi ṣe citizen yẹn ṣó ti yé yín torí mo miss yẹn but mo wá gbé wá síbí báyìí sìn mo ní ìfẹ́ láti gbé ibí yìí number one mo gbọ́dọ̀ wà níbẹ̀ yẹn. My location, I have to be located inside that geographical place and space tí mo fẹ́ claim pé mo fẹ́ máa gbé. That is mo ń gbé ń bẹ̀. Òun náà ní pé èèyàn resident ń bẹ̀. But téèyàn bá ń gbé ń bì kan, nítorí o ti ń gbé bẹ̀ pàápàá for a long time, kò mean pé gbogbo nǹkan tó ń ṣe, ò ń ṣe láti bá or láti pa òfin wa mọ́. So ẹni tó jẹ́ resident ó máa pa òfin mọ́ ń bẹ̀. Bóyá ó lè máa ṣòwò ń bẹ̀, bóyá ó ń tajà ń bẹ̀, bóyá bẹ́ẹ̀ ló ti ń lọ sí school, bóyá ibẹ̀ ló ti ní oríṣiríṣi nǹkan lọ kọ́ṣẹ́ ni àbí nǹkan lèèyàn ń ṣe níbi tí èèyàn ń gbé èèyàn wá láti ibì kan ló fi lọ síbẹ̀ ó dẹ̀ ní intent láti gbé bẹ̀ òun nìyẹn. Ṣùgbọ́n tó bá ní èèyàn jẹ́ indigene ibì kan ó yàtọ̀ because when you are an indigene ó mean pé àti bàbá àti ìyá àti gbogbo àwọn tó ń ṣe ẹ̀ kalẹ̀ ibẹ̀ yẹn gangan ni wọ́n ti wá ṣó ti yé yín ìṣe àṣà gbogbo nǹkan tí tán ẹní ilẹ̀ ẹbí ṣó yé yín gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó wà ń bẹ̀. Then àwọn tó yẹ kí tán jẹ́ bíi aṣòfin àwọn lọ́balọ́ba àwọn tó jẹ́ bíi àwọn tí wọ́n ní ipò jàǹkànjàǹkàn ní inú ìlú yẹn even political or cultural ṣẹmọ̀ ó jẹ́ pé ọmọ ọbẹ̀ yẹn gangan ni wọ́n. Kí ni mò ń sọ kí n fara mi ṣe example okay ọmọ Yorùbá ni mí I'm an indigene of Yorùbá but mi ò kí ń ṣe Èkó Lagos State náà ti bí mi ibẹ̀ ni mo dàgbà sí ṣùgbọ́n ibẹ̀ kọ́ lórí ìrun àwọn bàbá àti bàbá ìyá ṣẹ̀mù níbi tán ti wá is Ọ̀yọ́ State Awẹ́ in Ọ̀yọ́ State òun ni wọ́n ti wá so tí mo bá ní I'm an indigene of Yorùbá but I'm an indigene my home state is Ọ̀yọ́ State
and I'm from Afijio local government. So ibẹ̀ yẹn ni mo ti lè tọ́ka sí ilé bàbá mi wà ńbẹ̀, even though ilé bàbá mi wà lẹ́kọ̀ọ́ another, but mi ò kí ń ṣe ẹni ẹ̀yà míì pàápàá ò tẹ̀ wá lè sọ wípé ẹ̀yà Èkó làwọn ò àbí nǹkan ṣó ti yé yín. So téèyàn bá ń gbé níbì kan ó yàtọ̀ sí pé ọmọ ibẹ̀ yẹn gangan ni mí, ṣó ti yé yín. So indigene and residency is very different. Ẹni tó ní residency tó ti ń gbé bẹ́ẹ̀ bóyá ó ti satisfy some numbers of years tí wọ́n need, bóyá ó wà peace loving, ó ń ṣòótọ́, owó ẹ̀ gbogbo ẹ̀ lọ déédéé, kò bá wọn jà kò ṣe, tó wá fìwé tó ó lè kọ̀wé pé ẹ jọ̀ọ́ application mo dẹ̀ fẹ́ ṣe ọmọ ìlú yín o, by naturalization ó ti yàtọ̀. You are a citizen but you are still not an indigene, because nínú ibi báyìí tá a wà gbogbo kínní especially in America wọ́n máa fi ẹ́ sí àwọn ibì kan tó jẹ́ pé citizen ni ló lẹ́tọ̀ọ́ láti nírú iṣẹ́ yẹn nǹkan kan, ṣùgbọ́n àwọn iṣẹ́ kan wà tó yẹ pé wọ́n reserve ẹ̀ fún the indigene of this land. Mo lè lọ so far l'Amẹ́ríkà but ibì kan wà tí wọ́n tiẹ̀ ní wò mí rárá because wọ́n mọ̀ wípé mo ṣì ní ibòmíì tí mo possibly lè ní alliance to, ṣó ti yé yín. So nínú kí la wá ń sọ yìí, àwọn governors àti gbogbo àwọn tá a bá fẹ́ pè sórí àpèrè ní Yorùbá land, they have to be Yorùbá indigenous people. Mo ṣe rè nìyẹn. ẹ ṣeun. Tàbá gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, gbogbo rògbòdìyàn ọ̀rọ̀ citizenship àti indigeneship orí Buhari ló ti bẹ̀rẹ̀. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ Mrs. Pópóọlá wípé ǹjẹ́ ẹ lè wo ọkàn Buhari kí ló fẹ́ achieve pẹ̀lú proposition kó n fẹ́ replace the certificate of indigeneship fún certificate of residency. Mo dẹ̀ mọ̀ pé vice president Ọ̀ṣínbàjò náà bá polongo ẹ̀ ń gbà yẹn, and ẹni yẹn gangan ló fún ní òun ló kì í lẹ́yìn pẹ̀lú ọ̀rọ̀ yẹn, pẹ̀lú àwọn statements tó lọ make ní àwọn public fora tó ti ń sọ̀rọ̀. So ǹjẹ́ ẹ lè wo ọkàn ẹ̀ nǹkan tó rí lè fẹ́ achieve pẹ̀lú ẹ̀, pẹ̀lú gbogbo wàhálà àwọn Fúlàní tó ń wọ inú ìgbèríko wa lọ yìí. ẹ ṣé gan ni barrister. Ṣé rí ọkàn èèyàn tíyàn bá máa wò tí ọkàn èèyàn ò bá dúdú èèyàn lè rí. Ọkàn tó bá dúdú ó ṣòro láti rí. Even ẹ bá gbéná sí á ṣòro gidi gan. So in one word, well, not one word, maybe one sentence, it's difficult. Ó ṣòro láti rí ọkàn Buhari nítorí ọkàn ẹ̀ dúdú. Ọkàn ẹ̀ dúdú. Mo dẹ̀ ń lò as under the freedom of speech ni mò ń lò. Torí àwọn èèyàn wa wọ́n ṣòro, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Under the freedom of speech ni mò ń lò kíní pé ọkàn Buhari dúdú. Nítorí ó mọ nǹkan tóun, ó mọ difference, ó fẹ́ pretend pé òun ò understand the difference between the two. And it's such a shame pé Ọ̀ṣínbàjò wọ́n sọ pé ó support ẹ̀, ó fún ní agbára láti fi, because Ọ̀ṣínbàjò being a son as well, you know, téèyàn bá rí òpè àtọlọ́gbọ́n tó ń ti òpè yẹn, èèyàn á wò pé wọ́n mọ̀ nǹkan tó ń sọ. Ṣùgbọ́n in this case, this particular example tẹ́ sọ yìí, èmi ò rò pé ọlọ́gbọ́n yẹn ó lo ọgbọ́n yẹn dáadáa bó ṣe yẹ kó lò. For whatever reason, torí sí nínú yàrá pẹ̀lú wọn ìgbà tó bá ní discussions wọn and all of that, so it's difficult. Ó ṣòro láti mọ kí ni nǹkan náà tó ń go through, tó ń rò tí wọ́n fi ro irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Because tá bá wo bí Sister Tinu ṣe yànnàná the differences between the two. Indigene níbi tí orísun yàn wà ní orísun ẹ̀ is when you landed, dáwọn forefathers wa, àwọn gbogbo àwọn tó ti wá lẹ́yìn, ibi tí wọ́n land sí tọ́lọ́run dá wọn sí,
orísun wọn gangan nìyẹn. Bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ò lè wá láti bòmíì kó sọ pé orísun because wọ́n ní orísun ẹ̀ ní bòmíì. So kò lè wá claim pé orísun kò sí bí ó ṣe lè rí bá ṣe lè pẹ́ tó nílùú yìí. Nílùú tí èmi wà yìí kò sí bá ṣe lè pẹ́ tó a lè sọ pé indigene ni mí. I wouldn't even try it because it's not possible. Kò ṣeé ṣe, you know. So the fact pé Ọ̀ṣínbàjò wọ́n sọ pé ó support Buhari yẹn, I would like to máa fẹ́ béèrè lọ́wọ́ Professor Ọ̀ṣínbàjò kí ni ìdí ẹ̀ táwọn gan náà fi ṣe under duress ni wọ́n fi ṣe ni àbí wọ́n ṣe willingly tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ṣe you know the second option ṣé wọn mọ plans tí Buhari àti àwọn fún àwa tá wà ní Nàìjíríà ilẹ̀ Yorùbá pàápàá jùlọ nítorí pé kí ni by supporting wọ́n ti Buhari lẹ́yìn láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n jẹ́ kí ó put to question gbogbo àwọn èèyàn tó kù tó ń sọ pé àbá ẹ lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n á gbé àwọn èèyàn wọ́n fi orí wọn gbára wọn lórí irọ́ lórí nǹkan tí ó mọ̀ pé ó jẹ́ irọ́ but kẹ́ sọ pé kí n mọ kí ló wà ní ọkàn Buhari ọkàn ẹ̀ dúdú nǹkan tó wà ń di ẹ̀ ni pé gẹ́gẹ́ bí bó ṣe sọ nǹkan tí wọ́n gbé fún tó gbé táwọn bàbá wọn tó gbélé wọn lọ́wọ́ pé Nigeria belongs to all of them wọ́n dẹ̀ láti gbà á tí tó máa fi ti ìwé tí wọ́n ń lò fi ṣe ẹ̀sìn wọn tó máa fi tì sínú òkun Yorùbá land Lagos in particular pé wọn ò ní dúró wọn ò ní dá ọwọ́ yẹn dúró so oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà láti ṣe pé kí kinní yẹn kó wá sí ìmúṣẹ kò dẹ̀ ṣe pé Professor Ọ̀ṣínbàjò gbọ́ gbogbo kinní tẹ́lẹ̀tẹ́lẹ̀ because a sọ pé bóyá kò mọ̀ ni o bóyá kò gbọ́ ni o bóyá kinní kan ìtorí ẹ̀ ni mo ṣe doubt pé ṣé wọ́n gbọ́ gbogbo kinní pẹ̀lú gbogbo ẹ̀ wọ́n sì lọ towards that ṣé nítorí pé wọ́n jẹ́ alòfin ni I mean what do they call it amòfin thank you sister ṣé wọ́n jẹ́ amòfin ni wọ́n wá lo òfin yẹn láti fi tì lẹ́yìn because nígbà míì òfin ó máa ń jẹ́ pé it's upside down it doesn't make sense so mo ń try láti fún Ọ̀ṣínbàjò ní benefit of the doubt pé bóyá òfin ni wọ́n ń rò náà fi ṣe nǹkan tí wọ́n ṣe yẹn rather than pé to be sensible pé kíní yóò lè work because ọ̀gá ẹ jẹ́ ní ṣàlàyé ẹ̀ fún yín ẹ jẹ́ ṣe nànà ẹ̀ fún yín tí ò bá yé yín ẹ jẹ́ fi yé yín nítorí pé ìdí báyìí ni ò ṣe lè work so I would only give him the benefit of the doubt because mi ò rò pé ọmọ Yorùbá kan wà láyé yìí tó lè ṣe something so risky perilous òyìnbá ní perilous is full of danger not just for Yorùbá people nìkan gbogbo àwọn indigenes oríṣiríṣi tó wà ní Nàìjíríà is perilous for us knowing nǹkan tí àwọn people yìí ń ṣe systematically over the years you know tó fẹ́ gba gbogbo ìní wa ọ̀nà wa ẹ̀mí wa wọ́n fẹ́ fi ṣe ẹ ṣe gan ni. ẹ ṣe ma thank you. ṣé kí n dá sí ẹjọ́ máa ń kà. ẹ máa dá sí but tẹ́ bá máa dá sí yẹn mo máa fẹ́ kẹ́ ṣe mọ̀ pé bóyá about 4 or 5 years ago there was this policy tí àwọn African Union tó ń gbé jáde pé they want free access to each country. I was gonna say that. So mo fẹ́ kí tẹ́ bá máa reply sí nǹkan tó ń sọ yẹn kẹ́ so mọ́ policy African Union yẹn. Yes. Okay. I was gonna actually share that. Yeah, kí n tó débẹ̀ yẹn, mo fẹ́ padà sí orí ti tá à ń sọ nípa àti indigene àti residency. Wípé then who can be a Nigerian ṣe mọ̀? Citizen wa tá a sọ pé denaturalization mo miss nǹkan mẹ́ta tí ò yẹ kí n miss tó dẹ̀ wà very important tó dẹ̀ jẹ́ wípé
nǹkan táwọn gọ́vnà yẹn àti olórí ìjọ pàápàá tán fi bò wá lójú. The main thing, the major one ni wípé okay ẹni yìí ó sọ fún yín pé òun ní intent to reside in that place, right? Now the governor àwọn náà ń sọ wípé àwọn fẹ́ gbà á láàyè, right? The person tó wá tó ní intent láti reside, not only to reside but to be assimilated into the culture. Tọ́ bá ní èèyàn fẹ́ assimilate ó mì pé àti religion ẹ o àti gbogbo nǹkan tó ń ṣe o láti ibi tó ti ń bọ̀ o òun láti kó sẹ́gbẹ̀ẹ́ kan. It has to be like smoothie. Téèyàn bá da á ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ìkànnì yìí rí. Téèyàn bá da tó bá mú cucumbers, tó mú tomatoes, tó mú carrots, tó mú apple àti orange gbogbo ẹ̀ tá wá ṣe pọ̀ tá blend ẹ̀, ṣé mọ̀ pé ó máa disappear. Apple ò ní mọ rẹ̀ mọ́, banana ò ní mọ rẹ̀ mọ́. Ó ti bọ́ sínú, ó ti wà assimilated into that portion tá ṣe. Ó yàtọ̀ sí salad bowl. Àwọn tẹ́ gbé wá sí ọ̀dọ̀ wa, àwọn tẹ́ ní kán wá sí àyíká wa, wọn ò fẹ́ assimilate into our culture, our custom, our way of life. They want to erode, overtake and kí náà ń pè displace us. So ìyẹn number one, àwọn fúnra wọ́n gbé gbági, ìyẹn àwọn olórí ìjọba wa yẹn. Then àwa community tó ń bọ̀ wá bá wa, we have to tell them okay a gbà wọ́n, no a gbà wọ́n. So àdé ń rí tí gbogbo àwọn Yorùbá ń dìde, gbogbo àwọn bàbá àti ìyá tó ń lóko, tó ń jẹ, tó ń kó ẹran jẹ oko wọn, irè oko àti gbogbo èrè àwọn èèyàn tó tún lọ, tó ń wọlé, tó lọ ń rape àwọn ọmọ àti ìyá ńlá, ṣé mọ̀? Gbogbo wọ́n ń sọ pé no a fẹ́, but wọn ò gbọ́ sí wọn lẹ́nu, wọ́n ṣàfẹ́ ṣe dandan tó fẹ́ kó wọn sọ́dọ̀ wa. Ṣó ti yé yín? So 1999 constitution ta ní kò dáa yẹn náà, òun ló sọ fún wa gbogbo eléyìí o, but wọn ò ṣe nǹkan náà. So kí wá lọ síbi question yìí tẹ́ bí Mọ́mì Pópóọlá, wọ́n ti dáhùn ẹ̀ very well and kini, but nǹkan tí mo máa fi kún kò ní ju wípé nígbà tí wọ́n ń bọ̀ wọ́n inspect wọn, kò sẹ́ni tó mọ̀ pé ìbọn báyìí lẹ mú wá, custom gbogbo wọ́n wo the other way ni. Kò sí wọ́n kó bọn wá, wọ́n kó gbogbo ẹ̀ wá, process wọn, tiẹ̀ dá wọn mọ̀ pé lágbájá ló ń bọ̀, tàmẹ̀dù ló ń bọ̀. Àfìgbà tán bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan burúkú sáwọn èèyàn lẹ́sẹ̀sẹ̀ wá ní pé ẹ fẹ́ lọ múwèé kan lé wọn lọ́wọ́. Àwọn mélòó ni wọ́n ń bo ni gbogbo wọn wà? So now bí Mọ́mì Pópóọlá ṣe sọ pé èèyàn ò mọ nǹkan tó ń lọ nínú bàbá Buhari, oníkà ló mọ̀ọ́kà, onínú ló mọ̀ọ́kà, ṣe mọ̀, but bí òyìnbó ṣe máa ń sọ inference máa ń wà, èèyàn lè decipher, èèyàn lè ronú wípé nǹkan tẹ́ni yìí ń sọ o nítorí àwọn ọ̀rọ̀ kan tó so mọ́ o, àbí nítorí àwọn nǹkan kan tó ṣe o, àbí nítorí àwọn nǹkan kan tó ń ṣe láyìíká ẹ̀ o, pé bóyá nítorí ẹ̀ ló ṣe nǹkan yìí. So we can infer his intent. Ṣó ti yé yín? And his intent is to support the Fulani agenda and hegemony, to take over, to displace indigenous people, take over their land, waste them all, and outpower and outnumber us. So that tẹ́ bá ní pé ẹ fẹ́ tiẹ̀ ṣe census, ta ti ń pariwo fún yín pé kẹ́ ṣe, wípé rọ́lẹ̀ ń pa pẹ̀lú pé ẹ ní pé ní òkè kan ẹ̀yin mélòó kan lẹ wà ńbẹ̀, àwa tá a wà ńsàlẹ̀ tá a pọ̀ jù yín lọ, tẹ́ ń sọ pé no ẹ̀yin lẹ pọ̀ jù wá lọ. So tá bá kó gbogbo èèyàn wọlé ní gbogbo ibi tá ti lè kó wọn wọlé, kò sí bẹ́ẹ̀ ṣe máa kà yín tẹ́ máa lẹ́yìn Yorùbá 20 kan táwa máa wá jẹ́ 10, no a máa jẹ́ 50. So kíní wọn nìyẹn.
But now, going back to the African Union agenda, see, before yẹn, Baba Ọ̀ṣínbàjò, I'm sure Beshiso is a very lettered person. He's very cerebral, and mo mọ̀ wípé ẹni tó máa ń ronú ni wọ́n, kò dẹ̀ ń ṣe pé wọ́n ń ronú lásán, wọ́n máa ń ronú àròjinlẹ̀. Torí èèyàn ò lè dé ipò tán wà yẹn kéèyàn má ní gbogbo àròjinlẹ̀ yẹn àti gbogbo òwe àti gbogbo bí wọ́n ṣe lajú tó, àti pé family tí wọ́n belong to, wọn ò ní fẹ́ ṣe wípé káwọn ṣe nǹkan tó máa lòdì sí ẹ̀yà wọn láì ronú yẹn jinlẹ̀. Nǹkan tí wọ́n ṣe gbà wọlé lọ́dọ̀ bàbá Buhari yẹn ni wípé bàbá wa Ọ̀ṣínbàjò, wọn kì í máa ń sọ̀rọ̀ púpọ̀ kán máa dáwọn èèyàn lóhùn ní gbogbo nǹkan tó máa ń sọ because wọ́n máa ń ní àròjinlẹ̀. Now, wọ́n ṣe wọ́n support àwọn náà dẹ̀ lọ tà níta nítorí agenda 2060 or tí mo máa ń pariwo yẹn ti African Union. Kí ni ó wà about? Wọ́n ní wípé gbogbo àwọn olórí ìjọba wọ́n papọ̀, wọ́n ní àwọn ń fẹ́ Africa tó prosperous, as in tó lè dára feed, pé tí kátàkárà wa tá à ń trade láàrin ara wa tí kò sí barrier, tí èmi tí mo jẹ́ ọmọ Nàìjíríà tí mo lè ní òkè Rwanda ló wù mí láti lọ gbé, kí n lọ gbé bẹ̀, kí n dẹ̀ ṣòwò, kí n jèrè. Mo lè dúró sí ìta Kenya kí n tó wọnú Kenya pé free visa, okay, kò ń ṣe pé free visa náà bẹ́ẹ̀ yẹn, but visa on arrival, ṣó ti yé yín, okay, mo dé ẹnu ọ̀nà Kenya, èmi báyìí, èmi lágbájá, èmi tàmẹ̀dù, wọ́n dẹ̀ ti wò wọ́n dẹ̀ okay, ó wà fit láti wọlé, ìgbà mélòó ló fẹ́ lò, ìjọ́ mélòó, ìgbà wo ló ń lọ, níbo ni nǹkan kan, so wọ́n ti rí mi, okay, 2 naira ló máa san, wọ́n dẹ̀ gbowó wọn, màá dẹ̀ wọlé. Àwọn ẹlòmíì dẹ̀ wà tó yẹ pé ECOWAS pé okay, we will give you free visa, kò sí pé ẹ máa sanwó, which is okay because ECOWAS fẹ́ free flow of people and trade, expertise and stuff, sí kan flow, kí nǹkan kan má ní barrier, kó má sí restriction, ṣó ti yé yín. And of course, tí Africa bá thrive, tí West Africa bá thrive, Africa ló thrive yẹn, then global nǹkan tó dáa ló máa ṣẹlẹ̀ ní gbogbo ìlú láyìíká lágbàáyé. So nǹkan tí wọ́n sọ nìyẹn. Then torí mo ti ṣe kinní yìí nínú ìdánilẹ́kọ̀ọ́ kan, mo kọ sílẹ̀ níbì kan bọ̀ mí níkà fún yín, but basically nǹkan tí mo fi critique nǹkan tó ń ṣe yẹn, tí wọ́n ń jẹ́ kí Fúlàní wa máa wọlé tán process wọn, tí wọ́n inspect wọn, gba àwọn ènìyàn, tí ẹ béèrè lọ́wọ́ àwọn ènìyàn tó ń lọ sí community wọn, wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ipe number 1 wọ́n ń bọ̀, number 2 sọ fún wọn kí náà fẹ́ wá ṣe, number 3 ńgbà tán máa wọlé àárí gbọ́, wọ́n ń kóbọn, wọ́n ń kó àdá, wọ́n ń kó gbogbo ẹ̀. Àwọn tó jẹ́ wípé tí ẹni pé darandaran ni wọ́n, nígbà tèmi kéré kékeré, ọmọ kékeré lèmi, but at least ìgbà tí mo sì kéré tán ṣẹ̀ bí mi, wọ́n máa ń rán àwọn Fúlàní, ọ̀pá náà máa ń mú dání. The worst tán máa ń mú dání ni pé bóyá ọ̀bẹ kékeré, nǹkan kan. Àárín ìbọn, àárín AK-47 for that matter, àbí gbogbo nǹkan tán máa fi ṣe àwọn èèyàn lọ́ṣẹ́, àárín yẹn lọ́wọ́ wọn. So ó jẹ́ ká mọ̀ wípé wọ́n ní nǹkan kan lábẹ́ tí bàbá Ọ̀ṣínbàjò yẹn tóun ò mọ̀. So gbogbo free Africa that will thrive, Africa that will be prosperous, Africa that will be able to feed himself, Africa that will make good use of the youth, because any human capacity, àwọn youth wà between 20 years old and bóyá 50, wọ́n pọ̀ gan ní ju anywhere in the world lọ. So wọ́n dẹ̀ fẹ́ kó jẹ́ pé ká ró wọn lágbára, kí wọ́n lè lọ ṣiṣẹ́, kí wọ́n ṣòwò, kan jèrè, kan kàwé, kan gboyè, ṣẹmọ̀, kan dẹ̀ fi tún ìlú ṣe. But bí wọ́n ṣe ṣe ní Nàìjíríà kan náà ṣe máa ń ṣe nǹkan, kò ń ṣe bẹ́ẹ̀
wọ́n ṣe gbé wá fún wa ní Nàìjíríà táwọn yẹn wá bẹ̀rẹ̀ sí ní dà lóru tó ń dáràn tó ń kó àwọn èèyàn lówó tó ń kó wọn tó ń rèpù àwọn ọmọ àti ìyá àti bàbá ìwà ọ̀daràn náà wá wù yẹn irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wọn ò gbọ́dọ̀ sí láwùjọ anybody ká má tí wàá sọ pé àwa fẹ́ absorb wọn as indigenes tá a fẹ́ máa kówó ilé wọn lọ́wọ́ so bí agenda 2060 ṣe rí nìyẹn. Barrister ṣé mo yes comment. Again, comment lórí nǹkan kan nípa kíní agenda 2060 yẹn. Okay. So tí African Union bá sọ, which is fine, you know, because at the end of the day, Africa, we want it to be united. We want to be in unison with each other. We want free movement of people, services, and goods, and everything like that. But surely, baristas, so bóyá bó ṣe ń work ni àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń work. Surely, tí wọ́n bá sọ bẹ́ẹ̀, that law must be domesticated. Has the law been domesticated? Have they taken it to, well, mind you, even tó bá ti gbé lọ sí Senate, tó gbé lọ sí House of Reps. National Assembly. National Yes, man, gbogbo ẹ̀ pátápátá tó bá gbé lọ síbẹ̀, you can imagine they will end up rubber stamping it. But did we even go through the process of domesticating it and actually debating it and saying we want to accept it? You can't just roll out because he's not an emperor. Buhari was never an emperor and he's never an emperor, will never be an emperor. And there is no imperialism in Nigeria. So how can he just roll it out? And that is why I'm saying, Professor Shibajo, there must be more to it than that for him to have accepted it, not just because he came from African Union, because he knows the process that you have to go through to domesticate laws that are coming from the higher tier, you know, of your continent, if you like. So, I wasn't aware of that. Maybe that was why Buhari could go around and saying all of those things. And effectively, as soon as he said it, they came in droves during the pandemic. And they came with ammunitions and all that. Who does that? Who comes to a country? You know, who does that? Who will accept that in the whole world? Which country will accept that? Insanity to the highest order. It's just crazy, you know. So, Emil Mo, whether it was domesticated or not, but Mukofe put question here back to us. Mommy Popola, you are right on the money. Gbogbo nǹkan tí mo sọ yẹn is going there where you are. Wọ́n gbé síwájú any General Assembly or anybody. Because nílùú tó wọ́n ti máa ń ronú láròjinlẹ̀. Àwa náà ń ronú láròjinlẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn tá máa ń fi sórí àga wọn kì í ṣe àwọn tí wọ́n ń ro tẹlòmíì mọ́ tiwọn àtọ̀. Òun ló ṣe máa ń dàbí pé wọ́n máa ń ṣi ẹsẹ̀ gbé. And in this case, wọ́n ṣi ẹsẹ̀ gbé. Mo ń wòwe mi tí mo kọ́ ń gbà yẹn. Tí mo sọ fún yín pé mo ti criticize nǹkan tí wọ́n ṣe. Mo kọ number 1 tí mo kọ lẹ́sọ yẹn mọ́ púpọ̀ lá ẹ máa ń jíwèé mi wò mí mọ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ yẹn sí. Mo ní regulations, no rules set in place for compliance with the AU and ECOWAS treaties. Number 2, policies not formulated. There should have been a national policy in place towards achieving the regional and continental level obligations. We need the agencies, immigration, customs, internal revenue, financial institutions, law enforcement, judiciary courts to oversee, implement, enforce the regulations they are missing. More process and procedures, they should have been developed more. Because bí ọmọ ẹni wọ́n fẹ́ kó refugee wọ̀lú, America ni àbíbí kan ni o. Wọ́n ti fi kinní yẹn kalẹ̀, system yẹn á ti wà so that ẹni tó ń bọ̀ ó mọ ibi tó ń lọ. Community tó ń gbé wọn lọ, wọ́n mọ̀ pé àwọn ará bíi máa wà o. Wọ́n ti ṣe public opinion poll ahead of time kan tó máa dé. Àwa 10 la ní ẹ lè wá. Àwa 20 sọ pé ẹ gbọ́dọ̀ wá.
So lè wá wọ́n ṣe yẹn. Lack of public education or they ignore public response. Òun ni mò ń sọ yìí pé they say no to Ruga, water policy, open border, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ní ECOWAS, AU and AFCAFTA because African free trade agreement òun ni AFCAFTA yẹn. Pé rules must not be contrary to the Nigerian constitution. Otherwise, there should have been a move towards realignment if the citizens agree by ballot or by polls. Nínú Nigerian constitution tá à ń sọ yìí tó ta ní fake yìí 1999 yìí, wọn ò fi anywhere provision síbẹ̀ wípé nǹkan báyìí la máa ṣe, báyìí la ṣe lè ṣe. So bẹ́ẹ̀ ṣe ń sọ pé kán gbé lọ sí National Assembly yẹn kò gbọ́dọ̀ wá látòkè àti ìsàlẹ̀ ló ti gbọ́dọ̀ wá at the community level. But they didn't play fair. Wọ́n kàn gbé wọn gbàgà ni. Ṣé ó yé yín? Terrorism, by the way, is agenda 2063. Ẹ ṣé. Yeah, mo fẹ́ padà sọ́dọ̀ Mrs. Popoola. Ẹ ti gbọ́ nípa National Identification Number, NIN, tí wọ́n issue ní Nigeria. And recently, wọ́n sọ pé wọ́n máa tẹ overhaul gbogbo ẹ̀, pé wọ́n máa amend ẹ̀ in a way tó jẹ́ pé wọ́n máa tẹ̀ tún lè fi máa gba owó pàápàá lè máa lò ní bank or any other place. But National Identification Number yẹn, ǹjẹ́ kò ń ṣe pé bóyá ṣíṣe tán ṣe yẹn wọ́n ṣe láti fi stamp nǹkan tí wọ́n lérò láti ṣe pé kán kó àwọn tòkèrè wọlé kán wá bẹ̀rẹ̀ sí ni máa pín kíní yẹn fún, because àwọn Nigerians gan ò rí kíní yìí gbà o, gbogbo àwọn tó ń kó wọlé nígbà pandemic yẹn gbogbo náà ní NIN. Kí ni èrò gbà yín lórí ẹ̀? Èrò mi lórí ẹ̀ ni pé kán scrap ẹ̀. Definitely, because even àwa táwa in the diaspora wọ́n charge wa ní £50. Ó dẹ̀ free in Nigeria. Mo put question yẹn sí ìkànnù ọ̀gá àwọn tó ń ṣiṣẹ́ ń bì mí ní dárúkọ wọn. Mo ní debate pẹ̀lú ẹni yẹn nígbà tí mo meet wọn ní conference kan tá a lọ. Wọ́n ní àwọn ọmọ kọ́kọ́ pa ẹ̀ pé àwọn support ẹ̀ pé because bákan la máa ṣe ní abroad. Mo wá find out pé actually ìjọba ń gba £20 out of that £50. So wọ́n parọ́ fún mi ni. Anyway, the idea of National Identification Number is great. The concept is sensible concept. Tí o bá fẹ́ mọ èèyàn mélòó ló wà nílùú ẹ̀, ìgbà tán bí wọn, ìgbà tí wọ́n kú, níbo náà move lọ, school wo náà lọ, iṣẹ́ wo ni wọ́n ń ṣé wọ́n san tax, ṣé wọ́n san tax, ìgbà òkùnkùn bàbá ṣàṣọ, all the things tí ó make one person to be a citizen of a nation. You know, what makes them to be that person is that number, that identification number, which is unique to every individual. Irú ìlú táwa wáyé, àwa náà ní nǹkan tó ń pè ní national insurance number. Your national insurance number is linked to everything. Whether you go to the hospital, you go to you go to school, you go to work, when you die, when you collect pension, when you do all sorts of things. Through your national insurance, wọ́n lè rí oríṣiríṣi nǹkan nípa ẹ̀yin. The idea pé nísìn wọ́n wá think of pé wọ́n fẹ́ scrap ẹ̀. Ooh, doctor is in the house. Ẹ káàsán. Ẹ kúrọ̀lẹ́. Yes, ma'am. Yeah, very well said. Continue, ma'am. I'm listening very intensely. Yes, sir. Yes. So the idea that they want to merge everything, because ngbà kan wọ́n sọ BVN, ngbà kan wọ́n sọ oríṣiríṣi nǹkan kan, and then NIN and all of that, is the attempt to really harmonize all of these things. To want to láti ṣe with NIN, I believe, to link it all together. But there has to be a difference between your financial, in my view, your financial personal information and everything else. Owó tí mo earn nǹkan kan, owó tí mo nínú báǹkì mi
kí ló kan ìjọba nípa ibi tèmi ní issue pẹ̀lú nìyẹn pé when you start to link it with my financial situation or status or whatever, there comes an issue with compromise. Àdẹ̀mọ̀ bí Nàìjíríà ṣe rí with all of that. And then the fact pé wọ́n wá ń kó àwọn karambani wọlé, wọ́n wá ń fún wọn ní NIN tó jẹ́ pé àwọn ará indigenes àtàwọn citizens àtàwọn residents wọn ò tẹ̀ wá ní NIN yẹn raises a red flag right there pé àwọn people yìí wọ́n fẹ́ gba èyí wọlé ni. All the things that they have been trying and attempting to do over the years. NIN yẹn because nǹkan tó fi ta NIN yẹn ni pé nǹkan tó wà ń bẹ̀ ni pé wọ́n á link ẹ̀ mọ́ phone tí wọ́n bá tí they're terrorists, they'll be able to catch them, they can track it, they can do this, they can do that. And yet we've seen a huge amount of atrocities so to happen, since wanting give NIN out, tí wọ́n track anybody. Gbà tó jẹ́ pé àwọn gan ni Minister of Communication, olórí wọn, sympathizer wọn, òun ló wà in charge of Ministry of Communication nígbà yẹn, that had access to the data and everything. So they could have tracked them, but they didn't. So again, it was under a false pretense. So if Asiwaju Bola Ahmed Tinubu president now thinks it's time to harmonize properly, scrap all that is going on, I think, yes, we can start again with good intentions, because at the end of the day, it's the intention that matters here. Do we have good intentions of doing this thing for real? And please don't add financial to it. What I earn, what I save, how I save, has nothing to do with the government, unless you want to go into my bank account to strip it when when you have issues with money. Otherwise, that should be a personal information that should be kept personal for people. BVN is working. You don't need to then add anything else to it. All you need to do is track me for everything else that I'm doing. Yeah, true. But yeah, true. BVN at NI, if you move àwọn tó lọ san $720,000 as a school àwọn ọmọ wọn. Mi ò rò pé ó ní kankan ṣe pẹ̀lú mi. I'm just joking. Ajẹ́ bẹ́ẹ̀ ni lóòótọ́, I know you're being flippant and you're trying to make jest of it. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ wọn ló yẹ kí wọ́n ti mú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló yẹ kí wọ́n ti mú. Because àwọn ẹlòmíì, pẹ̀lú báyìí sọ pé nobody should have 2 BVNs. Àwọn ẹlòmíì, apparently, allegedly, they still have, some ministries. So yẹ kí wọ́n ti consolidate àwọn accounts wọn. Some ministries are still, still have duplicates, of accounts. So wọ́n níṣẹ́ láti ṣe. Wọ́n níṣẹ́ láti ṣe. Okay. Dr. Philip, mo bóyá ilé comments bá béèrè question lọ́wọ́ yín. Okay. Kí lẹ rí? Ẹ ti mute ara yín sir. Ẹ kú ìjókòó. Mo kí gbogbo ilé o. Mo ní bóyá kí n tó question kan sí yín o. By all means, please do. Okay. Now, àwọn Yorùbá kan wọ́n sọ pé àwọn fẹ́ restructuring, pé restructuring ló lè ṣe. Pẹ̀lú gbogbo àwọn nǹkan tí àwọn Fúlàní ṣe àti bá a ṣe rí pé gbogbo nǹkan tó ń ṣe yẹn náà kò bá ọ̀rọ̀ constitution lọ. Ǹjẹ́ wọn ti stylishly wọn ti restructure Nigeria already by importing their own people and throwing them all over the forests in the south, in the east? Have they not restructured already? Yeah. And ṣé kìí ṣe nǹkan tí Bíbélì sọ nìyẹn, ìgbà tí Bíbélì sọ pé wise men sleep, tongues were sown amongst them. Are we not deeply asleep? I like your ability to do that, and you are very correct. What you restructure, lóòótọ́, bẹ́ẹ̀ kì í ṣe irú restructuring táwa ń béèrè fún nìyẹn. Devolution of power from the center, going to restructuring táwọn èèyàn ń béèrè fún. Pé kí àwọn wá restructure by bringing in their people in surreptitiously without people being aware.
importing them en masse, increase their population, spread them all over the 36 states. Làwọn mean by restructuring yẹn, irú nǹkan tá à ń fẹ́ kọ́ yẹn, irú nǹkan tá à ń fẹ́ kọ́ yẹn. You see, follow up lórí nǹkan tí Madam Kukuola sọ, òótọ́ ni. When this CBV, BVC, BVC ló ń pè BVC, BVN. BVN. God bless you. God bless you. BVN. Money come by me, money by me. So BVN here at the NIN tí mo dẹ̀ ṣe máa lọ gbà very soon. Mo rò pé those are two instruments tí autocratic, totalitarian governments tó fi ń control àwọn èèyàn. You want a census? Yes, of course, there are ways of doing that. But why do you want to have access to people's bank accounts? Ìyẹn kò yé mi rárá at all. Even though the government can still, through the court, approach court, láti ní pé, this is a criminal, we suspect a criminal offense. We suspect that Yaya Bello has been stealing state money. We suspect that this and that. Give us a court order to go into his bank account. Láti rí nǹkan tó wà ńbẹ̀. Tó ń bá ṣe yẹn legally, there's nothing wrong with it. But tó bá jẹ́ pé any person in government, local money access to another person's bank account, that smells totalitarianism. Kódà impingement on people's constitutional rights, I think. And to answer your question more precisely, restructuring táwọn èèyàn ń béèrè fún kọ́ ni àwọn Fúlàní fẹ́ fún wa. They want to give us restructuring to destroy wa, and people are asking for restructuring that will lead to less power in the center and more power among the states. Sir. Sister Tinu, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, ṣé ẹ fẹ́ you want to respond? Mo fẹ́ support nǹkan tí Mọ́mí Pópóọlá àti Dr. Oyefile sọ, to buttress the NIN and BVN and all those things. So ìgbà míì intent tó máa fẹ́ fi ṣe nǹkan máa ń dà, but the manner with which they deliver and the effect kò kí ń dà, àti wọ́n ṣe máa ń deliver. Now, bí wọ́n ṣe sọ is totalitarian and autocratic government ló máa ń fẹ́ máa rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, because there should be a process in country tẹ́ sọ wípé kí là ń pè wá ná, democracy ṣe mọ̀. So you cannot deprive me of anything or even dispossess me of my property rights or my anything tó bá wà fún mi without pé you consult with me. I have to intentionally give it. If I don't want to give it, then go to court. So everything tatiriti ìjọba Nigeria ti ń ṣe from A to Z has been that dispossession, stealing in your face, impunity ni wọ́n ṣe. Why did I say so? Because okay, let's make a similar I liken NIN to Social Security card. So ti ní ìlú bòmí. But Social Security card yẹn téèyàn bá ti ní, kò ń ṣe pé èèyàn máa ní lágbàlagbà. At birth ló ti máa attach séèyàn. Tó máa ti gbé ọmọ gbàrà sínú ìlú yẹn, àti ní àti ìyá àti bàbá àti apply fún kinní yẹn láti hospital, wọ́n á ti fún ìyẹn wà. Then of course àwọn tó ń lọ kàwé nílùú wọ́n á fún wọn ní Social Security card náà àti nọ́mbà. Àwọn tó fẹ́ wá ṣòwò nǹkan oníkàlùkù máa tún níyẹn náà. But there are degrees and grades and levels of
social security card, because social security card àwọn ọmọ iléèwé mi máa sọ pé you are not authorized to work. So irú àwọn yẹn wọn tiẹ̀ lè gbé wọn débi kankan, ó tiẹ̀ lè lò láti lọ fi dìbò or anything. Dípò pé wọn, of course wọ́n lè kà ẹ́ mọ́ census, because census is just so pé ká lè mọ̀ láti lè cater fún iye ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbé àdúgbò yẹn ni, kì í ṣe pé nítorí ẹ jẹ́ ọmọ ìlú ládùúgbò yẹn la ṣe fẹ́ kà yín. But wọ́n lè lọ lo kinní yìí lọ́nà ẹ̀yìn wípé nítorí ẹ̀ ń gbé ń bí yìí ọmọ ìlú yẹn nìyí, ṣó ti yé yín? So wọ́n máa corrupt ẹ̀ bẹ́ẹ̀. For security reason, they need to segregate, they need to distinguish between the levels of the NIN tán tiẹ̀ ń fúnyàn tó bá yẹ pé wọ́n fẹ́ fúnyàn, ṣó ti yé yín? But kò yẹ kán wá attach ẹ̀ lọ sí pé kí n lọ kẹfẹ̀ dí mi £2 ló wà lákàntì mi àbí kí n ṣe mọ̀. No, it shouldn't go that far. Wọ́n láti restrict ẹ̀. Yeah. So and mi ò bẹ́ẹ̀ béèrè question kankan lọ́wọ́ mi o. Nǹkan tó fẹ́ bì lọ ni pé ẹ mọ̀ pé ọ̀gbẹ́ni olóògbé Rotimi Akeredolu tó jẹ́ gọ́fúnà Ondo tẹ́lẹ̀, wọ́n ṣe ribiribi láti rí i pé àwọn fi ọwọ́ àwọn Karabani yìí àwọn jáwọ́ wọn kúrò pàápàá jùlọ ní àdúgbò wọn, ṣùgbọ́n nínú gbogbo àwọn gómìnà ta ní àwọn nìkan ni wọ́n ṣe agbátẹrù kìíní. Àwọn kan tẹ̀ ń sọ wípé even though unconfirmed report ni pé true àwọn pípọ̀ yìí náà ṣe kó pa ẹni yẹn pé because suddenly ni àìsàn yẹn kọ̀ déédéé dé tó dẹ̀ di pé ó la ikú lọ. Ǹjẹ́ ó ṣeé ṣe àwọn ilẹ̀ táwọn ẹni yìí tí wọ́n ń bọ́ sí tí wọ́n ń fà mọ́ra yìí ó ṣeé ṣe kárí gbà padà ní ọwọ́ wọn báyìí tí a bá ṣọ́ra wa? Ó ṣeé ṣe bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe, ṣùgbọ́n ká má ṣe mọ̀ pé ẹ̀yin náà mọ̀ nínú òfin lashes and acquiescence ṣe mọ̀. Ká má sleep on our rights. Tá a bá ti sleep on our rights, because right now mo mọ̀ pé Yorubas and even other ethnic groups, they are fully awake. Nílùú òyìnbó wọn á ní wọ́n ti awoke. So àwọn ọmọ dúdú ní Amẹ́ríkà wọn á ní we are fully awoke. Even though kò sóyìnbó tó jẹ́ bẹ́ẹ̀ sọ, but I mean ojú wa ti là, so iye wa dẹ̀ ti ṣí. Ṣé mo pé nǹkan ni kójú yàn là pé àmórí ẹ̀ o, but iye láti ṣí to comprehend what your eyes are beholding. So nísìn iye wa ti ṣí pẹ̀lú nǹkan tójú wa ń rí àti nǹkan tí ara wa ń sọ́fà. So lákọ̀ọ́kọ́ ó máa bẹ̀rẹ̀ lọ́dọ̀ aráàlú. Kí ni nǹkan tá a ní í ṣe pẹ̀lú àwọn aráabí? Àwa tá a jẹ́ ọmọ onílẹ̀, àní ta ilé wa, àní ta ilẹ̀ wa fún anybody tí ò bá ti ń jẹ́ ẹni tó jẹ́ ẹ̀yà wa, àbí a lè ṣe nínú business 2 years ni mo fún ẹ nǹkan kan, bọ̀ kò ní jẹ́ sale, because even at that fee simple la ní Nàìjíríà wa yẹn náà 99 year lease ni, kò mean pé ó ti di tiẹ̀, is not total, is not absolute. So a láti mọ̀ yẹn dájú gẹ́gẹ́ bí ọmọ ìlú àti aráàlú. Then ìjọba pàápàá ó ń láti jẹ́ kí iye wọn náà kó wá ṣí fúlì sí pé báwo ni wọ́n ṣe lè ṣe òfin tó múnádóko ó gbọ́dọ̀ wà. Because if we go by this 1999 constitution tá à ń sọ yìí pàápàá, the last one tó ń sọ pé wọ́n ní àwọn tá a fẹ́ kó sọ́dọ̀ wa wọ́n gbọ́dọ̀ jẹ́ pé àwọn tó máa bring meaningful and useful contribution for the advancement, progress and well-being of Nigeria. So àwa gbé padà wá sí community wa. Let's bring it in and say, is this does it affect us favorably, progressively, peacefully? Are we secured with these people? Gbogbo àwọn nǹkan yìí ló yẹ ká rò ká tó sọ pé a fẹ́ gba these ferocious people sáàárín. Nígbà míì wọ́n á dé wọ́n á sọ fún wa, Dr. Oyefule máa ń sọ kínní yẹn pé
pàlákù náà máa ń lò. Wọ́n sọ fún wa wípé I come in peace, so they always come in peace. Ìyẹn àwọn tó bá tiẹ̀ fẹ́ come in peace, gentle and everything. But ìgbà tó bá dé, tó bá gbé ìṣe wọn dé, just like they did to the people, the native and indigenous people of the middle belt and the northern part of Nigeria. They are not Hausa people. They have their own tribal and custom and language. They just change them just so they can hide under these people. Not ṣe fún wọn lédè Hausa. Kò sẹ́ni tó ń jẹ́ Hausa person. Kò sí. So tá a bá jẹ́ kó ṣe nǹkan tó ń ṣe fún wọn lókè, tá a máa sà Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú. Now Fúlàní pa Yorùbá nísìnyí o, ṣó lẹ́jọ́ àbí kò lẹ́jọ́? So we have to look at it from that angle. Thank you so much. Mrs. Pupola, gbogbo àwọn tí wọ́n kó wá láti ìgbà tí wọ́n kó wọ̀lú láti ìgbà pandemic yẹn, kí la lè ṣe láti lé wọn kúrò lórí ilẹ̀ wa àbí láti má jẹ́ kí wọ́n sí lórí ilẹ̀ wa mọ́? Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wá lórí yẹn? Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà? Kì í ṣe pé bóyá wọ́n ti kó wa sí inú àgò bí wọ́n ṣe ń kó adìyẹ. Ọ̀nà àbáyọ wà. Ọ̀nà àbáyọ tó dẹ̀ wà náà ni ó lè jẹ́ pé ó jẹ́ 2 stages. Whilst a wà ní Nàìjíríà nísìn tá a ti kúrò. Àwọn gómìnà ní iṣẹ́ wà lọ́wọ́ wọn. Àwọn ni wọ́n láti make sure pé wọ́n find way tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe, gbogbo ọ̀nà táwọn èèyàn yẹn ń gbà tí wọ́n fi ń dá ọṣẹ́ sílẹ̀ fáwọn èèyàn wa, wọ́n dí gbogbo ọ̀nà yẹn. Ṣé báwọn èèyàn kan náà sì sọ pé wọ́n ṣì ń pa àwọn èèyàn ní ilẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Ọ̀ṣun, nǹkan kan. Iṣẹ́ wà lọ́wọ́ àwọn gómìnà yẹn láti ṣe. Because à ń sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, a kàn ṣì ń sọ̀rọ̀ ẹ̀ ní àti feel effect wọn tó bó ṣe yẹ ká feel ẹ̀ tó. So question tó yẹ ká béèrè ni pé kí ló fà á tó yẹ pé feel ẹ̀ ṣe bí ìjọba ti sọ ń sìn ni pé you can have national local police. Kí ló dé tí wọn ti effect ẹ̀? Ṣé ó ṣì wà ní wọ́n ṣì ń debate ẹ̀ ní House of Reps ni àbí wherever they debate all of these things? Ṣé òun ló ń di lọ́wọ́ kọ́ ni àbí nǹkan míì wà ń bẹ̀? Nítorí pé tó bá lè ṣe yẹn, at least àwọn ọlọ́pàá máa fi mú fílẹ̀ láti mọ àwọn wo ni aráàlú, àwọn wo ni wọ́n ń ṣe jàǹbá fún àwọn èèyàn wọn, nǹkan kan. Wọ́n á wú wọn jáde. Wọ́n á lé wọn kúrò nílùú. So iṣẹ́ wà ní ọ̀nà kan fún yẹn. Ọ̀nà kejì ni pé Yorùbá nation is the answer for a permanent resolution to this. Yorùbá nation is the answer. Because nígbà yẹn, a ní power as a sovereign nation to decide who resides in our land. Ta ló máa gbé ìlú wa? Báwo ni a fẹ́ kí wọ́n ṣe wà? Who are you? A máa count wọn, a máa ní oníkálukú records oníkálukú láti wá make ara wọn known. Wọ́n máa gbé identity ṣẹ́rí. Ó ti dójú ẹ̀ tó jẹ́ pé identity card wọ́n láti máa gbé kiri. Tọ́lọ́pàá bá dá ìdúró títì, wọ́n fẹ́ rí identity card ẹ̀ yẹn. Wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀. Wọ́n fẹ́ gbọ́ èdè ẹ, wọ́n fẹ́ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Àwọn kan wà wọ́n sọ pé àwọn Fúlàní ti gbọ́ Yorùbá, kìnnìkan. Kò sí bó ṣe lè sọ, ẹ máa mọ̀ ìyàtọ̀ sí Yorùbá àti àwọn tí wọ́n wá láti bòmíì. Kò sí ni, mọ̀ ṣáá ni. So ultimately, Yorùbá nation can resolve most of these issues for us. But whilst a wà ní Nàìjíríà, àwọn governors wa ọwọ́ wọn ló kù sí. Àwọn èèyàn wa náà wọ́n nípa láti gbé nínú gbogbo eléyìí. Kán fi ojú wọn sílẹ̀, kán ríran. Kán fi etí wọn sílẹ̀ láti gbọ́ràn. Kán fi ẹnu wọn sọ̀rọ̀ nígbà tó yẹ kí wọ́n sọ̀rọ̀. Kò ń ṣe ránkà dédé. Because gbogbo nǹkan tá a kàn ń gbọ́ ni pé ẹ wo bí wọ́n ṣe ọ̀rọ̀ Yahaya Bello.
àwọn èèyàn tí ìyà ti jẹ nítorí tiẹ̀ àwọn ni wọ́n tún wá ń ṣìpẹ̀ pé kí ìjọba kí wọ́n stop ẹ̀ from being wanted. I mean, and their own legislators actually has the audacity to write to government pé EFCC kí wọ́n remove wanted man yẹn kúrò lórí ẹ̀. Gbogbo wọn ló yẹ kán kó, all of them. Gbogbo wọn ló yẹ kán gbogbo wọn ló yẹ kán in prison until tá bá ní strong hand ní Nàìjíríà láti fi mú àwọn èèyàn yìí, àwọn èèyàn tó ń ṣe burúkú tí wọ́n dẹ̀ ní audacity láti máa sọ pé kò sí nǹkan tó yẹ kankan lè ṣe until tá bá fi ọwọ́ agbára mú wọn. Kékeré ni gbogbo nǹkan tá a ṣe ń ṣe yìí, we're just playing, you know. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣe ń rí ni ká máa sọ fún wọn pé you can't do that, that's not allowed, that is not possible, that is not acceptable, all of these things. So àwọn gómìnà wa, they have to make sure pé wọ́n fish out gbogbo àwọn people yẹn. Mo like bó jẹ́ pé mo rí àwọn nǹkan kan lórí YouTube tó yẹ pé ní Lagos State àwọn under the bridge yẹn wọ́n ń wó gbogbo wọn ni wọ́n ń wó everywhere because àwọn ó ti become den of thieves. Gbogbo ibi tí wọ́n ń wà yìí harem ni ó ti dì fáwọn oríṣiríṣi èèyàn tó jẹ́ pé you don't know who they are, where they're from. Wọ́n kàn make homelessness become an issue ní southern states ní Nigeria when we don't have to have that. Wọ́n ń ṣaráàlú. So you need to fish them out and you need to get them back to where. Mo rántí ngbà kan ta ló wà ń bẹ̀ ńgbà yẹn tó jẹ́ pé ó máa ń kó wọn sínú mọ́tò, I think Fashola ni, á lọ dà wọ́n padà sí north. Àárí yẹn mọ̀, àárí gbogbo yẹn mọ̀. They need to ship them out. You don't belong there, you need to go. Àti ń bọ̀, even ìlú yìí gan tó bá wọlé tí ò yẹ kó wọlé, àmọ́ nǹkan tó ń ṣe fún wọn náà, bó ṣe ń ship wọn out, àmọ́ náà. So kò ń ṣe nǹkan tí èèyàn kò ṣe rí. They just need to be smart at doing all of these things and be quick to protect their people. If you truly love the people that you reckon have voted for you, do the right thing to support and protect them. Ẹ ṣé. Ẹ ṣé máa mo tẹ̀ fẹ́ comment wípé kí Buhari tó kúrò ńbẹ̀ shortly kan tó kúrò ńbẹ̀ ni Garba Shehu ló issue notice wípé Buhari will approve implementation of local or state police fún Nigeria. So àwùjọ kan náà kàn jù yẹn síta ń gbà yẹn. He actually didn't approve it. He believed in police. It doesn't matter if he approved it or not. He is a past tense now. Thank God. Garba Shehu is a past tense. We're talking future. And the future requires it. Future demands it. Exactly. The future demands it. The future requires it to protect and safeguard our people. So Garba Shehu can just go quiet. And it will even show the sincerity of Tinubu himself because Ondokoko advocates state police. Oh yeah, Millennium. Of course. When he was the governor of Lagos State. So Sister Tinubu, what's your party shot for our people? What's the way forward? Gbogbo nǹkan tá ti sọ láàárọ̀ yìí náà ni. So in support of nǹkan tí wọ́n púpọ̀ láti sọ náà, just to add to it pé we should not leave the assignment only to the governors. It should also be, of course, wọ́n sọ individual náà. Báwo ni individual ṣe fẹ́ níbẹ̀? Mo ti allude sí earlier náà. But individual also, we have to be vigilant and say something. Ká mọ̀ láti mọ̀ ta ló wà ládùúgbò mi, ta lélẹ̀ mo lélẹ̀ tí wá kí ló ń ṣe ń bí. Not to the point of putting your life in jeopardy. So because law enforcement, wọ́n máa ń sọ fún àwọn èèyàn wípé you see something, you say something, but ní kẹ́ interject ara yín kẹ́ fẹ́ jẹ́ the security person tẹ́ ẹ wà trained. Ṣó ti yé yín? So without putting your life in jeopardy, well, you can always sọ̀rọ̀ sókè lọ bá àwọn tó wà àwọn agbófinró àti ibi tó yẹ kéèyàn ti lọ sọ̀rọ̀ yẹn.
àwọn baálé baálẹ̀ wọ́n ní iṣẹ́ láti ṣe, àwọn kábíyèsí wọ́n ní iṣẹ́ láti ṣe, torí àwọn kábíyèsí kan náà àtàwọn àgbàlagbà àti bóyá local chair or something, gbogbo àwọn yẹn à ń gbọ́ náà wípé àwọn náà wọ́n wà at the realm of affairs tán máa lọ bá àwọn tán nílé àbí tán nílẹ̀ wípé oko yín wà níbí yìí, ẹ jẹ́ kí àwọn ará bí yìí, ẹ jẹ́ ká gbà wọ́n láàyè, ẹ jẹ́ kán wá máa fi jẹ kánkàn dúró síbí yìí fúngbà díẹ̀ nǹkan kan. Ó ti yé wa, ojú wa ti là, iye wa ti ṣí wípé it's not so much as pé kánkàn rọra dúró síbí for a year or two mọ́. Fúlàní tẹ́lẹ̀ wọ́n máa ń ní bíi ẹyẹ ni wọ́n, migratory species. They come and they go back. They are not stationary. Now they want to be stationed, they want to take over níbi tí wọn ò ṣe sí. So ìyẹn ló yẹ kí iye àwọn bàbá wa yẹn náà kan ti mọ̀ wípé ẹ má gba owó lọ́wọ́ àwọn ará bíi, kẹ́ má lọ sọ fún àwọn aráàlú pé ọba ló nílẹ̀, ọba ló nílé, ọba ló ní kinní kan, pé kẹ́ wá fọwọ́ ọlá kẹ́ fi gba aráàlú lójú torí ẹ̀yin ti gba nǹkan tẹ́ fẹ́ gbà lọ́wọ́ Fúlàní. In fact, ó níye màálù tí Fúlàní máa fún yín lóṣù àbí lọ́dún kan tó máa ń ṣọdún ṣoríṣiríṣi, ṣó ti yé yín, ìyẹn ò mọ́ towó tán ti san o, gbogbo ẹ̀ tí ò ní kan taráàlú pàápàá. So torí tó bá dé lẹ́sìn, granny mi máa ń sọ nǹkan, á ní òun ló mọ̀ ni kò ń mú òun nìkan, tí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀ tán sìn, kò ń ṣe kábíyèsí nìkan ló máa wá kó bá, gbogbo aráàlú á kó bá taráalé, á kó bá tará oko ni. So àwọn náà níṣẹ́ láti ṣe, torí tí gbogbo wa wà at the grassroots community level, tá bá ti jẹ́ nǹkan, tá bá ti ṣe nǹkan tó yẹ ká ṣe, tá a trade pẹ̀lú wọn in such a way tó máa fi pa àwọn ẹlòmíì lára, tí mi ò ṣe ìwà ti ara mi nìkan, ṣó ti yé yín, gọ́vnà ìwọ̀nba náà máa lè ṣe níbẹ̀. So ká má shift gbogbo àwọn kìíní sí gbogbo àwọn governors yẹn. And then to our senators tá a lò, tá a yàn pé kán lọ sí assembly ní federal level, wọn ò ṣe tiwa, tán bá tiẹ̀ fẹ́ ṣe tiwa, wọn ò pọ̀ tó láti lè pariwo yẹn, láti lè erode win over argument pé báyìí náà ṣe fẹ́ ṣe, but at least it would have been said pé wọ́n ń pariwo, wọ́n ń sọ, a dẹ̀ ń gbọ́, so then we will change our strategy and tactics, but wọn ò tiẹ̀ ń bá wa sọ rárá. So gbogbo àwọn èèyàn yẹn náà ni làwa fúnra wa at the grassroots level, and láti make sure pé a ṣèbò, a fún àwọn aráabí yẹn ní ìbò wa, a ṣe stomach infrastructure kan fún wa ní ìrẹsì 5,000 lénìí àbí ìrẹsì dìríkà méjì, tó bá tún di 4 years òun la máa jẹ títí di 4 years. So in the next 4 years tó bá tiẹ̀ make ẹ̀ ni, so gbogbo wa la níṣẹ́ láti ṣe, k'Ọlọ́run kó ràn wá ṣe. Ẹ ṣeun. Dr. Ifule, any parting shot for us? Yes, ẹ ṣe. Nǹkan tí èmi máa sọ ni pé mo máa restrict it to two different things. Restructuring kì í ṣe restructuring àlà Fúlàní o. The proper restructuring with devolution of power, state police, politics at the local level. In other words, not imposition of candidates by asking for $10 million registration card. But there's no reason why you have to pay a single penny to run for politics, other than the fact that you're a member of a political party. So tabale restructure along those three parts. 1, devolution of power. Number 2, state police. And number 3, practice politics at the local level. Will be tabashi buba wonye, and also keeping in mind that restructuring will also include proper census. Thereby, àwọn tó wà ń lù
àti àwọn tí wọ́n ò sí nílùú. If we're able to do that, only possible. No, you know, mi tí ìgúnlẹ̀ ó sì gùn díẹ̀ ṣe má bínú o. Ṣé pé mo late láti wá, so ẹ jẹ́ kí. Bẹ́ẹ̀ni, no problem. I indulge you. God bless you, ẹ ṣé gan ni. So, keeping in mind ni pé a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, and while doing the proper census count, tá máa mọ àwa tá wà ń lù àtàwa tá à sí ń lù. In that process, the old 1999 constitution should be amended. Some people even say jettisoned. And in the new amended constitution or brand new constitution, can include the plebiscite clause, memorandum clause, so that people can determine which way they go. So in other words, if our people agree, after somebody inside a plebiscite clause, do 50% of us, 51% of us want to secede? Do we want to go? Let's go the constitutional way. No force of arms, no cutlasses, no guns, no charms. Our charms on Bisaya, we must not do any of those things. And so, in number one, we go first or restructuring at eventually leading to a possible Yoruba nation. Number two, the second thing I first saw again, the constitution can be used, and actually this is to answer your question, Barrister, see, we can use a constitutional means to retrieve our land from those who had taken them either by force, the Fulanis, through the Obas, or through our civilize our build just leasehold in Nigeria, just cancel all leaseholds or limit them to 5 years and have everybody come back in and reapply. Those who are bona fide member of that state could be given their 99-year lease. When they extend the region, members of that region, western region or southwest region, Tabafek 199 lease. Yes, prove that you're from one of those 6 states. Then you get your 99-year lease, brand new lease. And if you're a foreigner, if you're not from there, then give them a 10-year lease and charge them exorbitant amount of money that will help develop the state. I want to develop people. So bring more money. When you're charging local people 1 million, charge them 5 million, 10 million, 20 million naira. So those are the things. What I meant to say, because there are too many lawyers in the house. The new constitution, there may be something in the current constitution, so but there should not be anything in the new constitution include such an act. I should go look you. Yes, sir. This program, parting shots. Time to lọ, so. Ẹ ṣe gan ni parting shot mi kò ní pọ̀ ju pé ṣe rí nǹkan kan tó pa gbogbo wa pọ̀, àwọn ọmọ Yorùbá ní ẹ̀jẹ̀ Yorùbá. Tí a bá fi sí ọkàn ní gbogbo ìgbà sí gbogbo nǹkan tá à ń ṣe, a ní gbégbèsè burúkú, because ẹ̀jẹ̀ yẹn tó pa wá pọ̀ yẹn wá jẹ́ bond in our heart. Gbogbo nǹkan tá à ń ṣe fáwọn èèyàn wa ni sí rere, títí láti orí ààrẹ Nàìjíríà títí dé ọmọ kékeré tí wọ́n ṣẹ̀ bí right now bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ìfẹ́ ara wa òun ló máa jẹ́ ká tètè dé ilẹ̀ ìlérí. Ẹ ṣé. Thank you, ma. Òpin session yìí lélẹ́yìí àti bọ́ sí question and answer. Àwọn
panelists wa náà ni wọ́n máa bá wa answer so gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe tá a bá rí ẹni tó ní ìbéèrè wọ́n ní ìṣẹ́jú kan láti fi béèrè ìbéèrè wọn bó dẹ̀ jẹ́ pé ìbéèrè méjì ni ẹ jẹ́ kó bọ́ sí ojú kan náà ẹ yí gbogbo ẹ̀ papọ̀ ó jẹ́ ojú kan náà torí pé àsìkò ti lọ báyìí kà ṣe ní pápápá so ẹ lè ká yọ ọwọ́ ẹ̀rọ wa sókè tá a bá ní ìbéèrè tá a fẹ́ béèrè. ẹjọ tá a bá ní ìbéèrè ẹ jẹ́ á yọwọ́ sókè o. àbí gbogbo nǹkan tá a sọ tẹ́ wa lọ́rùn. Ó dà ń pé we scored an home run. Mo ló dà pé we scored an home run lẹ́yìn yìí. bẹ́ẹ̀ni. Dr. Yefule amísí yín o a gbọ́ àwọn assessment brain people yẹn láàárọ̀ yẹn. ó mà ṣe má bínú state ló ní pé dandan mo gbọ́dọ̀ ṣe CME. Bẹ́ẹ̀ni but ẹ ti kind of weave it into your last response àti parting shot so ẹ ṣé. Okay ó dà bẹ́ẹ̀ thank you. Well, in the absence of àwọn tí wọ́n ní ìbéèrè láti béèrè máa pe Barrister Ògèdèngbé kí wọ́n yọjú wọnú ilé kí a lè mú ètò wá sí. ẹ ṣé gan thank you very much ẹ ṣé gan ẹ kú ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọpọlọ wa kò ní jọba o á ràn wá lọ́wọ́ ìmísí àti ìrànlọ́wọ́ àwọn onílẹ̀ Yorùbá á gbé gbogbo wa níjà àní ṣubú dànù. It is hard but it is not impossible. Ọlọ́run tó bá àwọn bàbá wa ṣe ní 1800 kò ní fi àwa náà sílẹ̀ ọgbọ́n ìmọ̀ àti òye a máa fi ṣe ní àṣeyẹ tí ò dẹ̀ ní bàjẹ́ nígbà ayé tiwa Elédùmarè á fún wa àwọn tó dàbẹ̀ ní pé òye ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò yé kí Ọlọ́run kó bá wa fún wọn ní ọgbọ́n àti òye wọn àwọn tó dẹ̀ yé tó jẹ́ pé àǹfààní tara wọn nìkan ni wọ́n fi ń jẹ kí Ọlọ́run bá wa kó sí wọn nínú kán yínú padà kì í ṣe oúnjẹ tí èèyàn jẹ nísìnyí ká má ti rí ẹdẹ ká má bà ọ̀ọ̀dẹ̀ jẹ́ kán ṣe sọ yìí so a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá sípàdé lẹ́yìn a dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n olóòtú ẹ ṣé we thank everybody and ó di ọjọ́ mẹ́jọ ọjọ́ rẹ̀ ìpàdé wa bí òyì ọ̀ká tó lọ ẹ jẹ́ ká tún gbọ́ orin orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation.